Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú òwúrọ̀. Ẹ tún káàbọ̀ sí chánẹ́ẹ̀lì Fáàtì Òkodoro. Àwa lọ́sàn-án a tún ti wá lálẹ́ yìí báyìí. A rí fídíò kan tí a rò pé ó yẹ ká rẹ́spọ́ǹdì sí. Òun náà la ṣe sáré wá lálẹ́, a ní pẹ́ púpọ̀. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí kò jẹ́ òdodo nínú àwọn nǹkan tí wọ́n ń sọ. La ṣe sáré wò pé nítorí àwọn ọmọ Ọlọ́run tó lè máa wo àwọn fídíò yẹn tán lè fẹ́ da omi tútù sí lọ́kàn. Ẹ̀yin ará, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Arákùnrin tó ń pè mí, ẹ̀lú àti wà lórí ètò, àti wà live, ẹ jọ̀ọ́, àti wà live, àti wà ní live program bọ̀ mi tí network bá ti dẹ̀ lè join wa. So ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Arákùnrin kan ló ń pè yẹn táwọn náà ní Jésù bá wọn pàdé. Ẹnìkan tún pè mí lálẹ́ yìí, màá sẹ́ndì ọ́díò yẹn náà. Ó ní òun ti ń wo program àwọn ACADIP àtàwọn ọ̀dà Muslim kìnìún. Òun ti wá wò pé ṣé ètò òdodo ni wọ́n ń sọ yìí ni? Báwo ni wọ́n ṣe ń ṣàlàyé fáwọn èèyàn tí wọ́n dẹ̀ ń di Mùsùlùmí? Òun náà ti wá fẹ́, ọkàn ẹ̀ ti ń rọ̀ mọ́ láti di Muslim. Kò pẹ́ púpọ̀ sígbà yẹn lórí fídíò àwa àti ACADIP tí mo lọ bèrè question lọ́wọ́ ẹ̀. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní follow program. Ó ní nísìnyí òun ti ní ìgboyà láti mọ̀ pé ọmọ Ọlọ́run lòun ṣe. Inú mi dùn, ayọ̀ mi kún láti gbọ́ testimony arákùnrin yẹn lálẹ́ yìí ni wọ́n pè mí. Ẹ má jẹ́ ntàn yẹn ẹ̀yin ará, testimonies are still coming. Ẹ̀rí oríṣiríṣi ó ṣì ń padà bọ̀. Àwọn tó ti ṣáko ló ń padà bọ̀. Àṣírí ti tú, òkùnkùn ti fẹ́ sá lọ, ìmọ́lẹ̀ ti dé, òdodo ti dé, irọ́ yóò wọlẹ̀ ni. Arákùnrin TMD kí àwọn ará lé. Ẹ káalẹ́ ẹ̀yin ará lé lẹ́ẹ̀kan sí. A tún ti padà dé láṣálẹ́ yìí. Ó wù wá ká tún padà wá ní ara ẹ̀yin náà lè jẹ́ kó possible fún wa láti padà wá torí iná ń yọ iná ìjọba ó máa ń ṣe ségesège lọ́dọ̀ arákùnrin wa FSP. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrànlọ́wọ́ yín àti fún dídásí tí ẹ dá sí ètò yìí. Àwọn di ẹni tó ní iná nínú ilé wọn láti lè máa ṣe ètò yìí. Nígbà tá a bá fẹ́ wá lẹ́ẹ̀mẹ́rin ní ojúmọ́, lóòótọ́ gbogbo ala níṣẹ́ tá à ń ṣe. Irú èmi báyìí tí mo ṣe wà ẹ́, bí iṣẹ́ tèmi mo lè má ráyè throughout the day. Ṣùgbọ́n nínú kò sí àyè, èèyàn ṣáà wá àyè láti dúró fún òdodo àti òtítọ́ tí ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀. Ọlọ́run má jẹ́ ká pàdánù iṣẹ́ wa. Tó bá ṣe é ṣe gan gbà mí pé èèyàn pàdánù iṣẹ́ torí kó lè dúró ti òdodo ọ̀rọ̀ Ọlọ́run, why not? Ṣùgbọ́n a ò ní pàdánù iṣẹ́ wa tó bẹ̀ láti ń fìdí ọmọ àti ń fìdí aya tàbí tí ń tẹ̀síwájú nínú ìgbésí ayé wa lórí ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀yin ará lé, ẹ ṣé tí ẹ dá sí ètò yìí, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí, àti nígbàgbọ́ wípé lálẹ́ yìí ẹ tún gbádùn wa ju tàtẹ̀yìn wá lọ. A ò sí fún entertainment. We are here to make the truth known, and that truth shall prevail in Jesus' name. Amen. Ẹ bá gbóhùn sókè, ohun yẹn lọlẹ̀. Arákùnrin Baby Code náà ti darapọ̀ mọ́ wa, ó tó jọ́ mẹ́ta. Arákùnrin Baby Code, ẹ sáré kí àwọn ará dé. Yes sir o, ok. Àwọn kọ́kọ́ kí gbogbo àwọn ọ̀gá mi tó wà lórí ètò TMD, mo kí yín o. Mo kí FSP náà. Mo dẹ̀ kí gbogbo àwa tí a wà ní orí ètò tí à ń fetí ń gbọ́ wa, àti gbogbo àwọn tí wọ́n máa padà tún máa darapọ̀ mọ́ wa láti máa wo program. Gẹ́gẹ́ bí mo máa ń sọ, mo gbàdúrà pé àlàáfíà Ọlọ́run Kristi Jésù yóò máa wà pẹ̀lú wa, and then mo kí gbogbo wa fún happy Easter. Ẹ ṣe ṣàkíyèsí pé nǹkan kan ti yàtọ̀ nínú ara ní ibi tí mo dúró sí. Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀, mo fẹ́ sọ pé TV mo wò lẹ́yìn yìí tí náà tàn báyìí. Ẹ má bínú, iṣẹ́ ni ò jẹ́ kémi ti ráyè ní mẹ́ta yìí, iṣẹ́ tí ó strong kan ni. Ẹ bá wa kí wọn. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa nawọ́, tẹ́ ń ránṣẹ́ yìí lọ́wọ́. Mo gbàdúrà pé Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́ o. Ní orúkọ Jésù, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. At least báyìí nísìnyìí, mo gbọ́ tọ́gá mi sọ lẹ́ẹ̀kan pa a lè wálé mẹ́ta lójúmọ́. Anytime nísìnyìí, a lè come online because àwọn resources ta ní ìdí tí wọ́n ti ń wà available fún wa, àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá fẹ́ pè wọlé náà.
so ó ti ń easy fún wa, lórúkọ Jésù máa easy fún gbogbo àwọn tó ń fetí ń gbọ́ wa náà. Ẹ ṣé gan. Kí a tó tẹ̀síwájú mo fẹ́ sáré sọ àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tí a nílò àwọn hadith yẹn, collections of hadith. Bí àwọ̀ jẹ́ muslim tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wá ti nílé, kò sí tó fi ṣe, ó lè sẹ́ndì ẹ̀ sí wa, Sahih Muslim, Sahih Buhari, Abusuna Abu Dawud, Isuna Ibn Majah, At-Tirmidhi àti gbogbo ẹ̀, àbí Sira Rasulullah àti Kùránì oríṣiríṣi tó jẹ́ bí 37 tó bá lè rí Ọlọ́run lè ràn ẹ́ lọ́wọ́ láti là kan fún wa ń bẹ̀, àbò ní lọ́wọ́ sẹ́ndì ẹ̀ sí wa. Àwọn ohun èlò rèé, torí pé nígbà ó ṣe ètò yìí sì máa gbìnà yá. Èmi ti fi ẹ̀mí mi lélẹ̀ o, èmi ò nítorí mo mọ̀ pé ikú náà lòpin gbogbo. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run jẹ́ kán pa ẹ̀mí mi, ṣùgbọ́n kí là ń ṣe nínú ayé àgàgà níbi tá a ti ẹ̀ wá ẹ̀? Kò sí iná, kò sómi, kò sóúnjẹ, kò sí àlàáfíà, kò sí nǹkan kan. Kí ni èèyàn ti kú already? Kí lèèyàn tó wá ń bẹ̀rù? Ó ní ẹni tó wà nílẹ̀ pẹ̀pẹ̀ kò nílẹ̀ kó máa bẹ̀rù àti ṣubú mọ́. Tó bá ti jẹ́ kó wà lórí òdodo, téèyàn bá ti wà lórí òdodo kò yẹ kẹ́rù báyàn. Ó ní olódodo yóò láyà bí kìnìún. So tọ́lọ́run bá fẹ́ lù ẹ̀ fún wa láti fún wa ní bí àwọ̀ tó jẹ́ muslim tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá di ti Jésù, má lọ dáná sun àwọn ìwé yẹn o, jọ̀wọ́ rán sẹ́ndì ẹ̀ sí wa, Ọlọ́run yóò lò fún wa. Àbí o lè ra àwọn hadith collection yẹn fún wa, àbí Quran variation bíi wash version, kí lorúkọ sísun àkísàì, àdúrí àkísàì àti oríṣiríṣi. A nílò wọn torí pé nígbà tó yá ni sáà máa jáde sí gbòòrò láti lọ engage àwọn èèyàn, wọ́n nà wọ́n ní àníjọ ọdún, ó lè jẹ́ nínú ọjà kan ní àdílọ á máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. So ìrànlọ́wọ́ tọ́lọ́run bá ní ṣe sá. Ta ló ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́? Ẹ mute microphone yín náà, ẹ̀mí ìgbọ́ yín dáadáa, network yín ò dáa, ẹ mute microphone yín. Àti wà live. So ẹ̀yin ará, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́, ẹ máa pray fún wa, ẹ máa gbà wá níyànjú gẹ́gẹ́ bí a ti pinnu láti ṣiṣẹ́ fún Olúwa. Ìwọ wà ń bẹ̀ yẹn, o lè ṣe, o lè fi owó rẹ ṣe, o wà ń bẹ̀ yẹn, o lè fi ọ̀rọ̀ ẹnu ẹ ṣe, o wà ń bẹ̀ yẹn, o lè fi àdúrà rẹ ṣe, o wà ń bẹ̀ yẹn, o lè fi ìmọ̀ràn rẹ ṣe, o wà ń bẹ̀ yẹn, o lè fi ìbáwí tiẹ̀ ṣe pé ẹ̀dẹ̀ tún ṣe báyìí lọ́nà tí ó gbà ràn òru wá sókè. Kò sí tí ò wà welcome. Kìkì pé kí àwọn kan di ẹni ìgbàlà, ayọ̀ wa rèé, n tá à ń lépa rèé. Ẹ̀yin mùsùlùmí tẹ̀sìn wò wá, ẹ má rí wa bíi pé àwọn alákatakítí ẹ̀sìn wọ́n fẹ́ ba ẹ̀sìn wa jẹ́. A ò ba ẹ̀sìn yín jẹ́, a fẹ́ yànnàná òdodo bá ti dé irọ́ máa sá lọ ni. Tódodo bá ti dé irọ́ máa ṣe kí ni? Irọ́ máa ferege, irọ́ máa fẹsẹ̀ fẹ́. Tí Ọlọ́run ní pọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta yìí náà join wa lénìí, Ọlọ́run á bùkún fún yín. Arákùnrin repent, arákùnrin Adéríbigbé Adéọlá, Ọlọ́run á ràn yín lọ́wọ́. A dúpẹ́ tí ẹ jalapọ̀ wọn ní àṣálẹ́ yìí. Níbo là ń lọ láṣálẹ́ yìí? Fídíò kan la rí, gẹ́gẹ́ bí a ti sọ, gẹ́gẹ́ bí ìṣe wa táwọn máa ṣe nísìnyí. Excuse me, bó jẹ́ mẹ́ta, bó jẹ́ méjì, ìgbàkígbà tá a bá ti rí irọ́ á jáde, tá a bá ti ní òdodo tá a fẹ́ fi sọ fáwọn aráalé láti ṣàlàyé fáwọn èèyàn. Fídíò kan la sáré rí, fídíò yẹn lẹ́wọ̀n lójú ọpọ́n yìí. Arábìnrin kan wá ń béèrè, òun ni a fẹ́ play, a sáré sọ̀rọ̀ àní, kò sí àwúrúwẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play bí ó máa jáde síta. Tó bá jáde síta, tí ọ́díò yẹn bá jáde, ẹ jẹ́ kí n mọ̀. Àbòrẹ́ rẹ̀ Muhammadu. We have not sent you. Ṣóhun yẹn jáde? Àánú fún gbogbo àgbáńlá ayé. Ṣé ọ́díò fídíò yẹn jáde? On the day of Bẹ́ẹ̀ ló jáde, ó jáde. Àwa tá a wà ń bì, tá a wà l'Áfíríkà, tá a wà ní Nàìjíríà, Ẹ jẹ́ tá kí a n sún wà ẹ lọ lọ́sùn. síbi tá a fẹ́ lò gan-an. Bá lọ bẹ́ni tí ó Ẹjọ́ sì yẹn kọ́ la fẹ́ wà nílò. Nábì Muhammadu. Ìrẹ́ Muhammadu o, àwa tiẹ̀ la dé yìí o. Poland, Alhaji wa Báyọ̀. Wọ́n kọ́ gba ìtọrẹ àánú, òun ni wọ́n ń ṣe lọ́wọ́ bẹ́ẹ̀, wọ́n ń gba owó bí ìgbà tí wọ́n ṣe donation. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé àwọn mùsùlùmí náà ń gba donation. So wọ́n dẹ̀ máa ń sọ pé kò eléyìí ò yẹ kán máa ṣe, but ó yà mí lẹ́nu pé wọ́n gba donation rẹ̀, but tó kàn wá kọ́ nìyẹn. Mo lọ síbi ìbéèrè tí mo rí yẹn. Ẹ ní máa padà sí aburú, ẹ sì ní máa padà sí ìgbàlá ìdá. Mo ń wo olùkọ́ tí mo Arábìnrin yẹn ti wá béèrè. Alhaji mi dáadáa. Ẹ jẹ́ sọ pé Allahu Akbar, Allahu Akbar.
Ẹgbẹ́ lọ sí bí 820 something. You might be asking yourself, Advertising, can you advertising. actually create high quality live streams for free? Well, with StreamYard, the answer is Ẹgbẹ́ lọ sí bí 8 something. 8 minutes plus 8 minutes 27. Ṣé kò jù ẹ lọ? 8 minutes 27. 8 minutes 42. 42. Yeah, it's okay. 42. láàyè wọ́n máa náwó sẹ́sìn. 42. abẹ́ lọ́nà lánàá àná ẹ̀ ní mà padà sí aburú. Ní mà padà sí aburú. Gbogbo èsì tó tara yín jáde pátá ọlọ́run àṣẹ wọn ni ọmọ àdúgbò ṣọpẹ́dú. láhàúlà wàlà kò wá tán ìlà àgbà ẹ̀yìn ìyá mi ọjọ́ ayọ̀ ọjọ́ ẹ̀yẹ yín mọ̀ ní fi ń ṣàwátì. Mo kí màmá wa Amdala Adepoju kọ́nà kó bá mi ṣe dáadáa Ibi tí wọ́n ti ń lè mo kí ìyá wa former prophetess ọ̀párántí Mary ìyàwó Òlì láti Kérúbù and Seraphim Church. Táwọn náà tájọ kọ́ wọn níwà màmá wa Makuru Fat kọ́nà kó bá mi ṣe dáadáa fún yín. 8:45 ni 8:45. 8 minutes 45. Sultana ni wọ́n wọ̀. Mo wá kí èèyàn mi pàtàkì kan ní ìmọ̀bí tí wọ́n wà. Aláàjì wa 8 minutes 45 ni mo rí bí. Ok, ó dà pé líǹkì ọ̀tọ̀ ni mò ń play yẹ jọ. Ẹ jẹ́ send ilé tó wà lọ́wọ́ mi. Ẹ send yẹn jọ, òun kọ́ lélẹ̀. 3C. Òun kọ́ lélẹ̀. Ẹ jẹ́ kí n send ẹ̀ sí. Ẹ send ẹ jọ. Mo ti ṣe ọmọ gbé o. Òun kọ́ ni mo fẹ́ play. Ẹ kúrò ọ̀lẹ́. Ẹ káalẹ́ ẹ kú òwúrọ̀ ní gbogbo tẹ́ tí ń wò wá. Mo ti send ẹ̀ sí. Ẹ send ẹ àbí? Bẹ́ẹ̀ni. Aha, òun náà ni yíyà. Ó ní. Ẹ jẹ́ kí n share ní screen. Ẹ jẹ́ n stop eléyìí. Kí n share tí mo fẹ́ àti rí ìtafẹ́ lò gangan yíyà. Ìtafẹ́ lò gangan ni. Ok, ó ní. Ẹ jẹ́ kí n lọ sí ibi tó ti bẹ̀rẹ̀. Jésù ṣe o. Mo fẹ́ràn ìbéèrè tí arábìnrin ìbéèrè yẹn ó sì jẹ́ ìbéèrè tó yẹ kí àwọn ọmọ nǹkan tá à ń sọ nìyẹn o. Ṣé kí n tún mo wálẹ̀ díẹ̀? Kódà ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí 20,000. Gbọ́dọ̀ mọ́ ní 20,000 naira. Irọ́. Àbí kí n ṣe nọ́ọ̀sì fàtò ṣùgbọ́n láwàá yìí. Wọ́n á ní 2,000 naira. Wọ́n gba ọrẹ ni. Ó di mọ́kànlá. Mẹ́wàá. 1,000 naira. A dáhùn ìbéèrè méjì tó kù dẹ̀. Orí máyé wà ń bí. Àjọ lọ sí school ni so àwọn wọn ní Muslim lọ. Ṣọ́rọ̀ yẹn ń jáde ṣá. Christian nǹkan kan. Bọ̀ mo máa ń wo láti ìgbà tí mo ti máa ń wo program yìí tó ní ó ní one of your. Ẹ máa ń wo program wa dáadáa. No kì í ṣe dáadáa náà ó ní one of your máa ń wo brothers lẹ́ẹ̀kọ̀ọ̀kan. brother Muhammad Christian náà ní Níkẹrẹ́. Brother Muhammad orí máa yé. Ṣé orí máa yé wà ń bí? Àjọ lọ sí school ni so àwọn. Ní College of Education Níkẹrẹ́. Níkẹrẹ́ so àwọn náà ti máa ń fún mi ní àwọn kẹsẹ̀tì kó tó di pé mo tiẹ̀ fẹ́ Muslim gan. But mo máa ń wò pé why tó fi jẹ́ pé you only focused on Christians only. Ṣé ẹ gbọ́ béèrè wọn? I've never seen any one of your disc. Arábìnrin yẹn ní Christian òun dẹ̀ ti máa ń follow program wọn. Òun dẹ̀ ti lọ fẹ́ Muslim. Ẹ̀rí ìjáàbù lórí wọn. Ó wá ní kí ló dé ohun tí n tó ń kọ òun lóminú ni pé kí ló dé tó jẹ́ Kristẹni ni wọ́n ṣáà máa ń tẹnu mọ́ ṣáṣáṣáṣá tí wọ́n sọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn míì. Ní tí arábìnrin yẹn ń béèrè nìyẹn mímọ́. Ìtàn béèrè lọ́wọ́ wọn nìyẹn. Lórí àwọn ológun. Other religion. So èmi sọ fún brother Muhammad nígbà yẹn mo ní wẹ́ ọ̀dà. Ẹ má pariwo ẹjọ́ ẹ dákun ẹjọ́ gbogbo ẹni tí ò bá rẹ́dì láti. Ẹ jẹ́ ká kí fídíò yẹn full screen so that àwọn èèyàn lè rí. Ẹ dákun ẹ má náà pè ní salvation.
Oya sister. So mo bèrè lọ́wọ́ àwọn náà ń gbà yẹn àwọn náà ṣáà tún sọ àwọn bíi wáàsí mi kankan tún gbọ́ but mo sì máa ń ring lọ́kàn mi till now pé ẹni yìí Christian nìkan ni ṣá always why is it always Christian and not other religion? Yeah. Ẹ ṣe sister Yẹ́misí nínú gbogbo àwọn tá a jọ wà ń bì Mùsùlùmí wà ń bì àbí bẹ́ẹ̀ kọ́ Christian wà ń bì àbí bẹ́ẹ̀ kọ́ ẹ jọ sáwọn oníṣàngó wà ń bì bàbá wa ń sọ̀rọ̀ oníṣàngó bí are we not wasting our time? But you are trying to let us know Yes. the true religion. Bẹ́ẹ̀ni. You should talk of others. No, not to place on we don't need to do that. Why? Reason is sharing kankan wà tán pè ní targeted audience. Ṣé ń gbọ́ mi? Tá a bá pèdè pa a fẹ́ ṣe wáàsí, oníṣàngó ò ní wá o, ọlọ́ya ò ní wá o, ẹ̀yin ọmọ ìyá wa tẹ́jẹ́ Christian náà lẹ́wàá o, àtàwa Mùsùlùmí. In that wise, it will be unwise. Káwa máa sọ̀rọ̀ wípé ẹja lọ nú ẹsẹ̀ Ẹ̀fà Ọ̀rúnmìlà sọ báyìí ó nígbà. Ẹ̀yin ará kí ló dé tó àwọn onífá ò ní wá kí ló dé táwọn Ọlọ́runmìlà ò ní wá nítorí pé wọn ò sọ̀rọ̀ ń pa wọn ọ̀rọ̀ àwọn kírísítẹ́nì lẹ fẹ́ sọ ló jẹ́ káwọn kírísítẹ́nì náà máa wá béèrè ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ̀yin onífá o a fẹ́ tú àṣírí yín lénìí bóyá ẹ rí àwọn onífá bẹ́ẹ̀ ní rí àwọn onífá ìdáhùn yẹn ò kúnná tó lójú tèmi kí ló dé tí wọ́n máa criticize ṣáwọn ẹlẹ́sìn mìíràn náà ò nílò gbàlà ni kí ló tó fi jẹ́ pé dandan arábìnrin yẹn ṣàyọ wọn lẹ́nu pé kí ló dé dandan kírísítẹ́nì lẹ́yìn kan náà ń tàṣà àtakò ẹ̀ wọ́n nítorí pé kírísítẹ́nì nìkan ló máa ń wá ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àtakò àwọn ẹlẹ́sìn mìíràn àwọn náà yọjú ṣùgbọ́n torí pé ẹ ṣe àtakò àwọn ẹlẹ́sìn mìíràn ló fà á tí ẹ ṣe sọ pé wọn ò yọjú. ohun tó tún ṣẹlẹ̀ bí ẹ kínkín lẹ́yìn ó ní wípé kí ni ìdí tí Muhammad tó fi lọ bá àwọn pagan Quraysh mi ò tẹ̀ láìka tí máa pọ̀ wọ́n ní pagan because nǹkan tó ń sọ fún wa ni pé pagan ni wọ́n bọ̀ nǹkan tá a dẹ̀ sí ń rí lọ́wọ́lọ́wọ́ Islam gẹ́gẹ́ fúnra lára ẹ̀ paganism ni so àwọn ará Quraysh kí ló dé tó lọ bá wọn jà kí ló dé tó lóun fẹ́ pè wọ́n sí Islam tí ìgbàlà wọn ò bá jẹ́ lógún dákàn sọ bẹ́ẹ̀ pé tí ò bá jẹ́ wọn lógún àìtó so Yusuf kàn ń pidán ni torí pé ibi tí ó ti lè rí owó tó ti lè rí business wọn tà òun nìkan tako Christianity ṣùgbọ́n àwa gan ti ráàyè ní ìsìn o àti ráàyè tiwọn ẹ continue. Ẹ má bínú FSP. À ń gbọ́. Hello. Ó yẹ sọ̀rọ̀ sókè. À ń gbọ́ yín. Ọ̀nà tá à ń lọ jí ẹ sọ̀rọ̀. À ń gbọ́ yín. Wọ́n sọ̀rọ̀ mọ́. Arákùnrin bébí kò dẹ sọ̀rọ̀ à ń gbọ́ yín. Wọ́n tiẹ̀ ló language kan bẹ̀yìn lẹ́ẹ̀kan wọ́n sọ pé wọ́n ní pé targeted audience tẹ́ bá listen sí language yẹn. Bẹ́ẹ̀ ni láì ṣe traffic. Wọ́n ní pé targeted audience now software engineer lèmi dẹ̀ ṣe digital marketing so tá bá ń lo targeted audience ó mean pé a ní specifically àwọn audience kan tá à ń target fún particular market kan ó túmọ̀ sí pé òun fúnra rẹ̀ intentionally ó ń target àwọn Christian audience ni nígbà tẹ́ bá ṣe program tẹ́ bá sọ pé ẹ kọ síbẹ̀ pé Christian and Muslim for the way of salvation lẹ pè wọ́n fún báwo lẹ ṣe expect babaláwo ẹ understand babaláwo ò lè yọjú torí Christian àti Muslim lẹ kọ síbẹ̀ so format náà kọ̀ lè fún lé ẹ̀bá tí ní next statement ẹ̀ ó máa ṣàlàyé ẹ̀ ẹja ní sùúrù ó máa ṣàlàyé ẹ̀ ní next statement reason tó fi sọ bẹ́ẹ̀ á sọ fún yín ẹja tẹ̀síwájú. lórí ayé tí pàdé sálú ayé. Ọwọ́ àwọn ọbì kan kò ní make sense. Ọlọ́fẹ́ ọlọ́ya. Sẹ́ni ní kò fẹ́ ológun. Sẹ́ni ní kò fẹ́ oní ọba tààlà.
ẹ sì lè ní kó fẹ́ àwọn tí ń bọ èṣù because ẹ rí mùsùlùmí pé a súnmọ́ra bá a ti wá súnmọ́ra yẹn á lè gbọ́ra wa yìí. That is why we center our preaching on Islam and Christianity. Okay. Then ìbéèrè tí mo tún ní. ṣọ́ọ̀dì yẹn ń jáde ṣá. ló jáde. pé wọ́n máa sọ pé ìjìlá fún Isa gospel for Jesus. ṣé àní nǹkan kan tá a fẹ́ sọ lórí yìí tó sọ yẹn kó tó lè fẹ́ béèrè question mi. ok ẹ pọ̀sẹ̀. ok ẹ jẹ́ kí n sáré point out hypocrisy man yìí. tó bá ti dé bí heated argument tí Quran bá ti máa expose á ní kì í ṣe àwọn Christian ni wọ́n ń sọ a sì máa rí gbọ́ láìpẹ́ tó máa bẹ̀rẹ̀ sí ń contradict rẹ̀ láìpẹ́ wípé injila and ọdún sọ́pàá tó bá bẹ̀rẹ̀ sí ń sọ. Now targeted audience ẹ̀ ní Christian but ní in the past tí mo ti wo fídíò ẹ̀ rí ó sọ pé àwọn Christian kọ́ ni wọ́n ń sọ̀rọ̀ ní Quran ń sọ̀rọ̀ nípa ẹ̀. So why is he critiquing Christians tó dẹ̀ jẹ́ pé Nasara kọ́ ni Christian? In the past ó ti sọ pé àwọn Nasara kọ́ ni Christian. Now he's now saying that his target audience is Christians. So is that not hypocrisy? Because I don't see reason why he should do that, because Quran is not talking about Christian. If I want to prove it, Quran is actually not talking about Christian, and it's not talking about the Bible that we have. He even said it, that what they have today is not the injil. It's not even that Bible we have today is not the Bible. It's not the source for those people that Allah sent. So why is he doing that? Why is he going there in the first instance? So to me, hypocrisy in learning, and it's illogical, it's incoherent for him to go into the scripture. He said it's not the scripture that Allah gave to those people. And even if we still go into that same source and begin to prove that those people prayed. Okay. So ó máa ń ṣe mí sọ́mà pé Taureta fún Musa. Ṣebí ìgbà tí Musa wá ń gbà yẹn, Taureta yẹn wọ́n ń lù wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ìgbà tí Muhammad náà wá pé wọ́n ń lo Quran. This injila kan fi rán Isa torí mo gbọ́dọ̀ kan ní Isa náà ní Jésù. Ṣé injila yẹn you were now telling me now pé kì í ṣe òun ní Bible àbí? Of course, capital yes. Okay. Shemarism. Sheri don pè ní Taureta fún Musa Torah. Àrímọ́. Ẹ wá mọ̀ tata rí lẹ́nu. Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy. Àwọn yẹn ni. Àwọn yẹn la wá rí Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy. Àwọn yẹn náà pè ní the five books of Moses. Sheri. Àṣírí tó wà bẹ́ẹ̀ ni wípé àwọn ìwé yẹn gan Mósè ò rí wọn rí. Mósè ò rí àwọn ìwé yẹn rí. Mósè ò rí Genesis rí, kò rí Exodus rí, kò rí Leviticus rí, kò rí Number rí, kò sì rí Deuteronomy rí. Tẹ́ bá sì wo lórí ìwé ní ìwé kìíní Mósè tá a pè ní Genesis, ìkejì kẹta kẹrin tó fi dé karùn-ún tá a pè ní Deuteronomy. Ìtàn ìfìmọ̀ ni pé tẹ́ bá wo Deuteronomy yìí, wọ́n sọ wípé Mósè kú nígbà tó pé 120 years. So ó fi hàn wípé wọ́n kọ àwọn ìwé yẹn nípa Mósè ní ìwé tó lọ sọ. Ok, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ yẹn. Ọ̀kadà fún Mósè bákan náà ní ti Jesus Christ. Tẹ́ bá wo Matthew, Mark, Luke, John mẹ́rẹ̀ẹ̀rin yẹn wọ́n kọ nípa Jésù ni. Ẹ rí i pé kì í ṣe Jésù lọ́kọ́. Ìtàn ni ẹ máa gbọ́ wípé nígbà náà a sì bí ọmọ kan wọ́n sọ orúkọ rẹ̀ ní Jésù. Ṣé àmọ́ pé Jésù ò lè rí? Ẹ understand yẹn dáadáa. Kódà Jésù ò mọ̀ wípé ìwé kan wà tí ń jẹ́ Matthew. So ìwé tí Jésù gangan ń lò tọ́lọ̀ ọba àlékiọlá ìnjílà tọ́lọ̀ ń fún un kì í ṣe dandan kó jẹ́ ìwé. But tí àtà sọ̀kalẹ̀ fún ẹjẹ bá wa pọ́ọ̀sì bẹ́yìn a sì máa padà sẹ́yìn díẹ̀. a máa padà sẹ́yìn díẹ̀.
ṣé kí ẹ jẹ́ sáré sọ ẹ dúró ẹ má bínú ẹ sáré ó yẹ sọ̀rọ̀ tí yín gbà náà. ẹ sọ̀rọ̀ ẹ gbọ́. ok ó dáa mi ìfẹ́ kẹ́ má gbàgbé ni o. no ẹ má wọlé ṣẹ́ni gbàgbé ó dáa nǹkan tí mo fẹ́ kọ́kọ́ appreciate arábìnrin sí ni pé nǹkan tá a ní káwọn èèyàn máa ṣe ló ń ṣe. Ẹ má kàn máa gba nǹkan bọ̀gẹ̀ wọ́n ti ní wọ́n ní àfáà sọ kó wá máa mi rí jógéjógí rárá pásítọ̀ rárá béèrè ẹ rí béèrè tó ń béèrè yẹn ó yẹ kí n pàtẹ́wọ́ fún un. Àwọn ìbéèrè tó yẹ káwọn mùsùlùmí àbí lọ́wọ́ àwọn àfáà wọn ni pé ẹ ti ní ìnjílà tàwọ́rẹ́tà ibo náà wà ṣe rí táwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ àwọn àfáà wọn àwọn náà jókòó láti ronú pé kíní yìí ò mọ̀ pọ̀lọ́ dání o. Mo kọ́kọ́ gbé oríyìn fún arábìnrin yẹn sọ ẹ̀yin mùsùlùmí tẹ́ wá wò wá tẹ́ wà nílé tẹ́ máa wò wá lẹ́yìn ètò yìí ẹ máa béèrè ẹ má dúró de àfáà sọ pé wọ́n ní ìnjílà àti sọnù bíbélì tàwọ́rẹ́tà kọ́ ní ìnjílà ẹ bí wọ́n léèrè ẹ fi ìbéèrè lọ́wọ́ nífun papọ̀ nítorí pé kò arábìnrin yìí bẹ̀rẹ̀ sí ní béèrè ó ní ó ti kò yé òun bọ́n ṣe ń dáhùn yẹn gan kò yé òun ohun tí mo fẹ́ point out nìyẹn ẹ tẹ̀síwájú arákùnrin tí ẹ ní. ok ẹ ṣe púpọ̀ ìkíní tí mo kọ́kọ́ fẹ́ ṣe màá share screen I will go to a Jewish site láti show hypocrisy man yìí gbogbo nǹkan tó máa ń sọ this man does not have a single reference no single evidence to substantiate he's just trying to brainwash people just to ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín lálẹ́ for Islam to stand they need to discredit Christianity the moment they discredit Christianity they will put up Islam. Ní àárọ̀ yìí mo bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ nípa ó post video nípa bí world ṣe rí àwọn sọ̀rọ̀ pa pé adẹ̀ ní base argument tí ò nítumọ̀ nínú group yẹn pé meanwhile àwọn èèyàn dẹ̀ advance ní world China advance and all those stuff ṣáà sọ̀rọ̀ yẹn the next ó dẹ̀ gbé Quran wọlé pé Quran ní káwọn máa kírun déédéé kíní kan pé ìyẹn ló lè jẹ́ kí káwọn kírun ní kíáká káwọn dẹ̀ bọ́ síta káwọn lọ lo brain àwọn wọ́n ní ọ̀rọ̀ tá à ń sọ òjò mọ́ religion why tó déédéé gbé religion wọ ó dàgbé lagidi títí so at the next thing ó bẹ̀rẹ̀ sí ń condemn Bible skill wọn ni mo sọ fún yín yẹn now ẹ jẹ́ sáré share screen I need to verify kí ni Torah jẹ́ Torah means it doesn't necessarily mean law you understand but they refer to it as a collection of their laws that God gave them and this law comprises of what Moses wrote down and what the prophets also pass along. I mean, what other prophets carry along. Ibi tí Muhammad ti máa ní problem nìyẹn because Muhammad yóò carry gbogbo àwọn instruction tí Ọlọ́run fún wọn kò sí continuity ìgbà tó dé orí Muhammad everything discontinue tó bá yẹ pé Muhammad lóòótọ́ ló follow full step àwọn other prophets and moreover Muhammad was not born in the line of prophet. Like I said, nígbà tá a ṣe last discussion ní bí last week or bí a week náà dẹ̀ ni mo sọ wípé anything prophethood in Jewish lineage there is a lineage for prophethood and that prophethood does not change all to the time of the last prophet which is Malachi in the Bible. Then in the New Testament Jesus was a prophet but he came in the line of David. But because he's going to be a Messiah, he's a special prophet. Muhammad does not continue that kind of lineage. In fact, he doesn't come from them. He wasn't a Jew. So now, the Torah generally is divided into three groups. Torah is divided into three groups. We have Torah, Ketuvim, and Nevim. I will explain. Torah is what we call Pentateuch, the 5 books from Genesis to Deuteronomy. Then we now have the prophets, the list of prophets from the time of Isaiah, Ezekiel, and all those stuff. Then we now have the poetry or the writings, Song of Solomon. We have, we also have minor prophet too. Also, after a major prophet and minor prophet, which made up of Ketuvim. But Nevim, what made up of Nevim are the writings, like Book of Solomon's, Esther's, and not many others like that. No, so it's very clear. No, what God did was that he wrote the 10th commandment, on a wall for Moses. He wrote it by fire on the wall, and that was where Islam got its own ideology from. Another thing I want to point out, in Jewish sources like in Talmud,
some Jew believe that Torah was descended from heaven, that is all written on a tablet in God's kingdom. The same ideology, Islam adopted that ideology and brought it into their Islam. In the future, I'm going to deal with all these historical facts by the grace of God. I'm going to bring parallelism between Islam and Judaism and Christianity and Syriac and Zoroastrian practices. I'm going to bring everything together. Now, where I'm going, let me quickly share my screen. TMD, can I just chip in something quickly before you go ahead? Okay, no problem. Okay, yeah. So actually, I'm just coming in now, but I met you that you are talking about Torah. It's like your perspective is from the Judeo-Christian perspective of what Torah and the prophets really are. No, we are trying to explain to the audience what it is. I understand. I understand. But we are still going to critique what they said. I said that from the Christian perspective. I understand that Yes, we just want to expose his hypocrisy. What we are what you have said is very clear, it's correct. I'm just saying that it's like Muhammad and his followers, they misunderstood what Torah was or what really meant. Yes, because when you look at the Quran, they misunderstood it. So they misunderstood it and they misrepresent it. In fact, you know what? When we go into their text, other than the Quran, actually, its followers, the scholars, they actually regard Torah as the complete Bible, including the 5 Pentateuch book that you mentioned, and the prophets, the major and minor prophet, as well as the injil and the Psalms. They regard everything as the Torah, according to Islamic scholars. Maybe by the time we are going to that history, we are going to get those evidence to prove to Muslims that the early classical scholars of Islam, they regarded Torah. When they say Torah, they were actually referring to all the books of the Bible. Yes. That's what they are referring to, not just the Torah. They are saying the 10th commandment that was written on the tablets. No, they are referring to the entire book of the Bible. But it's only these recent 24th century scholars or 19th century scholars that are coming up with all this nonsense that they are talking about, which they don't have any evidence or proof for. Yes, you are right. You are right. They like you said, they got it wrong 100% and they misrepresented it. And we have to be firm about it. And that's why we need to show them their hypocrisy. There is nothing like Torah descending from anything, God sending a Torah down. No. If anything that is coming down from heaven is the voice of God, is the voice. Can I continue, sir? Yeah, please go ahead. Yeah. So is the voice of God unto Moses about what to write down. Now he says something very ridiculous that Moses did not see Genesis, Leviticus, Deuteronomy, and also Exodus and all those stuff. So where did he get that kind of statement from? He's just making a claim that it cannot substantiate. Now, let me quickly show something. This is my screen. I hope you can see the screen. Yes. So this is Jewish site, mygewishlearning.com. I can share the short sources with anybody that wants it. Now, 5 books of stories, law, and poetry divided into 54 weekly portions. Now, let me go down. For Jew, the concept of Torah is much broader than the books themselves. The delimiter concept of the Torah can refer to all tradition, Jewish learning, but the Torah usually refer to Shebiktav, the written Torah, also known as Chusman. Now, the 5-volume or Pentateuch, as we have it today, the 5-volume or Pentateuch, sometimes referred to as 5 books of Moses. So this is something easy to read online. Everything is available to these illiterates to read. Now, let me quickly show you the Torah. This is Torah and the Bible. The Torah, the prophet, Nevi'im, and the writing, Ketuvim. Those are the things I said the other time. Collectively make up the Hebrew Bible, what Christian refers to as Old Testament. Exactly. The Bible is often referred to by the Hebrew acronym Tanakh, usually spelled as Tanakh. Numerous edition and translation of the Bible and the Chumash, the text of the Torah, can be purchased online. Now, let me just stop there. We can go on and go on and go on. Now, where I'm going is that it's very simple. What is Torah all about? Torah is a written
document. This man said Moses does not know about them. There is no sources for that. He did not claim anything. And let me tell you today, everybody that is hearing me, the Torah of Muslim, I will tell you today, the Torah of Muslim is Talmud of the Jewish sources. I will prove it beyond doubt. The injil of Muslim is the Gnostic book, which was written much more later, like the book of Barnabas, where they mentioned the name of Muhammad 34 times. The disciple of Jesus Christ, none of them, even those books were, in fact, were deemed unhistorical and fiction. And some, in fact, I will be glad yes, you give us your presentation. I will do that presentation. I will be working on it today by the grace of God. I will be glad. I will work on it. But whatever claim you are making, we have to show it to the I will bring evidence. I will bring evidence. You by your words. Yes, Surah. One of the evidence I'm going to give you is Surah 4, ayah 156, which said that they allege Mary of prostitution, and meanwhile that Allah vindicated her. We found the same thing in the Talmud, and that Talmud happens to talk about Mary the Bethesda. They call it Mary the hairdresser in the Talmud. It was not, in fact, it doesn't have to do. In fact, that one is who have the son called Yeshu, not Yeshua. It's an unhistorical. That event happened before they even gave back to Jesus. You understand what I'm saying? So, the Injil of Muslims is the Gnostic book, and I'm going to prove it by the grace of God. Hold me to my word. Yeah, I'm going to prove it. I'm going to show you the parallel sources, even all to Zoroastrian sources that Muhammad tapped from, that is circulating in his time. When you want to know all this thing, you see that they will say, have you not heard? Has Allah not revealed? He's referring to some book. He's talking about the book of Abraham. We still have the book of Abraham today. It's in the hand of the Mormon, the book of the people called Mormon, the Latter-day Saints. But they still have it. He bought it in Egypt at the end of the day. So Yusuf Adepoju is making a stupid claim that he cannot substantiate with evidence. The Torah, the Injil, only want to corrupt one. Home evidence, Quran does not say that. No single verse in the Quran said that the Torah and Injil is corrupt. The Quran did not say the Torah, the Injil has been corrupted. Comment while you screen. If you write a book, Odofin Abdulrasak, if you write a book, can you write about your death in the book you wrote? Okay, let me quickly address that. This is the way historical record are being written. When you are writing a book about, if Moses wasn't writing about himself, actually, he was written about how the earlier patriarchs lived their lives, starting from Adam down to the to his own time, and now they went to Exodus. God specifically will tell Moses, write this down. There was a place in the town where God told him, write this thing down because I will want you to avenge on the Amalekite. Write it down and read it unto your children and great-grandchildren. So God told him. Now, what happened about his own death that was recorded? Joshua was his right-hand man, that he went with him everywhere. Moses also have scribe that wrote things down. And in that place, Moses said, I'm writing about my death. No. What happened was that Joshua completed what Moses did not, and it's just a drop, a minute, so the final end of it was what Joshua put down to complete so that we can know what actually ended Moses. And that doesn't mean that it has been corrupted. No, he's a scribe. In fact, Talo hand over. Tani, I got to make clean. It's the thing we can do 3 times.
it's better ká fìdí òtítọ́ mọ́lẹ̀ dáadáa kó ká tẹ koko létí àwọn ètò orí àwọn ètò máa gbọ́ dan ká kan ṣe gbogbo ẹ̀ gbùrùgbùrù kò ní make any sense. Ta ni Mose hand over fún at the end of the day? He handed over to Joshua. So nínú Quran ta ló kọ Quran, ta ni gbogbo àwọn nǹkan tó wà nínú Quran lónìí ta ló kọ? Nígbà tí Muhammad appear tí Tony Jubilee tó appear sí ta ló wà ń bẹ̀? Ta ni evidence tí ibo láti fẹ́ rí evidence tó sọ wípé lóòótọ́ ni Jubilee appear sí? Kò sí evidence now. So bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yẹn ò mọ nǹkan tó ń sọ ni Yusuf Adepoju náà dẹ̀ ni kò mọ nǹkan tó sọ. It's something he can easily go online and read about this thing. Very simple. Can I come in? Okay, Eshe. To buttress what TMD has just said, in Exodus chapter 17, verse 14, I don't know if you can display it. Oh, I remember when what TMD said that God told Moses in Exodus chapter 17, verse 14. He says, and the Lord said unto Moses, write this for a memorial in a book, and rehearse it in the ears of Joshua, for I will utterly put out the remembrance of Amalek from under heaven. So that was the record keeping. Now, I don't really show and display absolute ignorance, that they don't really know anything. You can write about your death. God must have revealed the way Moses was going to die to him, and of course that he has the scribe and Joshua and this other, because immediately Moses left the stage, Joshua stepped in. Joshua knew everything, that was going on with him, and it was written down. So it's not necessarily it was Moses that was writing those things down. I think we have even discussed this thing among ourselves, that look, you have all these pastors that you see that you are seeing on this stage everywhere. People are writing their biographies down. They are writing their messages down. While they are like my own pastor currently, they have written about his biography already. But that was an incomplete biography. When he dies, they can still now add to that biography and make a complete story of his life written down for him. So this person and all these people that are going about saying all this rubbish, they don't really, in fact, they don't talk like people that went to school. They don't talk like people that actually know how to do record keeping, how to write biography and history. So they need to know. You can write about your death. If God has revealed it to you, you can pen it down yourself in your biography, in your own notes, in your diary, and it can now be published later. arákùnrin bébí kò ṣe ní nǹkan tẹ́ fẹ́ fi kún kí n tó sọ̀rọ̀ lé nǹkan tí wọ́n ń sọ yìí. Mo fẹ́ sáré quote the book of Numbers. Àwa tá bá ń lo Bíbélì Yorùbá lè ṣí Númérì orí 5 ẹsẹ̀ 23, book of Numbers chapter 5 verse 23. Bíbélì yẹn ń bá wa sọ̀rọ̀ lórí pé the priest is to write these curses on his scroll and then wash them off into the bitter water. Actually, kí ni mo reason mo fi divert lọ síbẹ̀ ni pé mo ní about Bible verses tó tóbi 10 bí báyìí tó sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe ń sọ fún Mósè kó máa kọ nǹkan lẹ̀. Ṣùgbọ́n mo encounter pé Númérì number 5, that's Numbers number 5 verse 23. Àwọn priests wọ́n ní àǹfààní láti kọ àwọn nǹkan kan sílẹ̀. So mi ò wá mọ why tí wọ́n fi máa ní problem pẹ̀lú biography Moses, because if priests could have the opportunity, according to this one is even when Moses was alive, ìgbà tó wà láàyè lélẹ́yìí tó bá lè kọ nǹkan yẹn tó lè lò fún nǹkan tó fẹ́ lò fún, báwo ni àwọn àbí Joshua àbí anybody wà ní lè ṣe kọ sílẹ̀ lẹ́yìn ìgbà tó bá kú tán? Although actually there is Bible said God said to Moses to hand over to Joshua, and which we all know he completed the book of Deuteronomy. Society bẹ́ẹ̀ ni mo kàn fẹ́ bring out fún wa pé to àwọn Christian tó bá ń gbọ́ is not something that is hard. So àti rí inú Bíbélì bí tí Ọlọ́run ti sọ pé káwọn priest wá pa wọ́n kọ nǹkan kan sílẹ̀. Though video yẹn ṣe máa play síwájú sí because ó ní nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ló ṣe sí. A máa play síwájú. Ní tí àwọn Mùsùlùmí sọ fún wa ní pé nǹkan tó ń sọ náà ni wípé kì í ṣe Mósè ló kọ ìwé tí à ń sọ pé Mósè kọ yẹn, tí wọ́n fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún wa náà nìyẹn pé aláwọn kan lójókòó tí wọ́n kọ ládàbọ̀wọ́ ara wọn pé Mósè wọ́n ń pa ẹ̀. Àwa dẹ̀ ń sọ fún wọn wípé ìwọ kìrìsìtẹ́nì tó bá ti ń lọ sórí ètò àwọn Mùsùlùmí láti lọ béèrè tán wọ́n á sọ fún ẹ pé Mósè kọ́ ló kọ, nítorí Mósè kọ́ ló kọ Deuteronomy àbí Genesis àbí torí pé ó sọ nípa ikú rẹ̀ níbẹ̀. Eléyìí kò ní ṣe. Àwọn arákùnrin Samad àti arákùnrin TMB ti dá wa lóhùn. Àwọn tó ń kọ ìwé ìtàn wọ́n máa ń ní àwọn akọ̀wé
wọ́n bá wọn kọ ìwé kò sí àríyànjiyàn bẹ́ẹ̀ tákọ̀wé ìwọ arákùnrin tẹ́ ń béèrè tẹ́ ẹ bá kọ ìwé tẹ́ ẹ gbé fún akọ̀wé yín kó bá yín kọ tá a bá publish ìwé yẹn tá a la máa ló kọ arákùnrin ọ̀dọ̀fin mo rí pé ẹ lo ọ̀rọ̀ àlùfànṣá lókè ẹjọ́ ẹ má lo ọ̀rọ̀ àlùfànṣá ẹ má ṣẹ̀kẹ́ ègbò ẹ rí pé nípẹ́ nìkan mu ọtí àbí kan rárá ẹ má lo ọ̀rọ̀ àlùfànṣá tẹ́ bá ní ìbéèrè ní kẹ́ béèrè á dá yín lóhùn tẹ́ ẹ bá kọ ìwé tí akọ̀wé yín bá yín kọ sílẹ̀ tán bá publish ìwé yẹn orúkọ ta ló máa wà ńbẹ̀ ṣé wọ́n sọ pé akọ̀wé yín ló ní ìwé ni rárá ẹ̀yin lẹ́kọ̀wé yín akọ̀wé yẹn lẹ́kàn lò láti fi kọ sílẹ̀ so kò sí. FSP ẹ jẹ́ kí n ka àwọn Bible verses bíi méjì mẹ́ta kan fún yín to buttress our fact what we have said. Okay. In the book of 1 Kings, in fact, let me start from Samuel. 1 Samuel chapter 10 verse 25. Then Samuel told the people the manner of the kingdom and wrote it in a book and laid it up before the Lord. And Samuel sent all the people away, every man to his house. Samuel was writing. In 2 Samuel chapter 2 verse 2 Samuel chapter 1 verse 18 says that also he bade them teach the children of Judah the use of the bow. Behold, it is written in the book of Jasher. That was a scribe. In 1 Kings chapter 11 verse 41, and the rest of the act of Solomon and all that he did and his wisdom, and then are they not written in the books of the act of Solomon? That is there. In 1 Kings chapter 14 verse 19. Yes, I'm going on. Arákùnrin Sàmúdà àgbọ́yé mọ́. Hello? Yeah. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? A ti ń gbọ́. Money in the 1 Kings chapter 14 verse 19. And the rest of the acts of Jeroboam, how he walked, how he reigned, behold, they are written in the books of the chronicles of the kings of Israel. You get that? In 1 Kings chapter 14 verse 29, now the rest of the acts of Rehoboam and all that he did, are they not written in the books of the chronicles of the kings of Judah? So the records of the kings and of course everything that had happened were written, and they were written in a book. And the scribe, they were, in those times, they were always writing and copying and writing. So what they are saying, they let's say they want let it to hold on to it, and it continues like that. But you might waste time. There are so many verses of the scriptures that talks about writing. In 1 Kings chapter 16, verse 14. The Jews, don't let me call them Jews, because the word Jewish is a recent term. The children of Israel, God gave them a skill, a unique skill. We have one called the children of Issachar. God gave them this skill. God made them unique. They have the skill in all things. They can measure time, date, and all those stuff. Some of them are scribe. Jews are scribe right from time, so they are educated. Why? When you are talking about Nobel laureate in the whole world today, Jews are the one topping it. I'm just telling you the fact. Jews and Christians are the one. They are educated. When you're talking about education, the Jews are the foundation of education. Exactly. Yeah, exactly. So they are not ignorant. They are not 7th century Arabia. We have FSP, I can send a message earlier before this one. Can you show it? Or people have written their biography, probably Pastor Kumi, they be not suffering, and the other people, they've written their biography. They will only complete when they are passed away and write about their death. Yes. Mm-hmm. Yes, that's as simple as that. Oh, they are they don't know what they are talking about, honestly. Ṣé rí nǹkan tí wọ́n máa ní nǹkan straw man ni wọ́n máa wá tẹ̀sán mọ́ pé wọ́n ti kọ ikú Mósè tí n bá fi àyà kan hàn yín bíi méjì mẹ́ta nu Kùránì tí n bá bi arákùnrin léèrè tó ló dà pé òun rí pọ́n comment ṣé ẹ lè yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀ Kùránì àbí Bíbélì èwo ni ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ bá ní ṣe ní ká pè yín kájọ sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ wàá rí mọ̀ pé Kùránì kì í sọ̀rọ̀ Ọlọ́run. Surah 9:31 ta ló ń sọ pé may Allah cause them? Tó bá jẹ́ Allah ló ń sọ̀rọ̀ nínú Kùránì ta ló ń sọ pé may Allah cause them? Ẹ jọ̀ọ́ fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn nínú comment section arákùnrin ọ̀dọ̀ fún ta ló sọ pé may Allah forgive you.
yeah, ta ló sọ pé may Allah sura 14 aya 2 ta ló sọ pé may Allah forgive you, ta ló sọ nínú sura 9 sura 1 tó sọ pé bisimilahi ramoni rahim, ta ló sọ pé ní orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run, ta ló ń sọ bẹ́ẹ̀? Sura 27:91 ta ló ń sọ pé a ti pa mí láṣẹ láti sin Ọlọ́run ìlú yìí, ta ló ń pa Ọlọ́run láṣẹ tó bá jẹ́ Allah ló ń sọ̀rọ̀? Ṣùgbọ́n ẹ má jẹ́ ká lọ síbẹ̀ wípé ẹnìkan wọn ti kọ ikú, ta ló ń sọ̀rọ̀ níbí? Mo lè fún yín láwọn verses oríṣiríṣiríṣi. Sura 80:1 he frowned and turned away, ta ló ń sọ̀rọ̀ níbí? He frowned and èmi rò pé àṣìpayá látọ̀dọ̀ Allah ní Kùránì ni, ta ló wá sọ pé he frowned and turned away? Sura 30 aya 50 ó ní pé sura 30 aya 53 ó ní pé ẹ̀yin èèyàn tẹ́ bá ti ń jẹun nílé ànábì ẹ má dúró pẹ́ mọ́, ẹ máa lọ léyìn ni, ṣùgbọ́n ìwọ ń tijú Allah ò tijú. Ta ló ń sọ̀rọ̀ níbí? Ṣé Allah náà ni àbí Jibril? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So gbogbo pọ́ìntì tí wọ́n mú dání yẹn, ìwọ kìrìsìtẹ́nì tó bá ti sọ fún ẹ pé ta ló kọ Deuteronomy nítorí pé wọ́n ti sọ̀rọ̀ ikú Mósè ńbẹ̀, sọ fún wọn pé tá a bá fi irú ẹ̀wọ̀n yìí nínú Kùránì, ṣó ti jẹ́ ká mọ̀ yìí pé Kùránì kì í sọ̀rọ̀ Ọlọ́run? Wọ́n wá ní more problem ju àwa lọ nítorí pé wọ́n ní Allah ló sọ Kùránì kalẹ̀. Àwa mọ̀ pé àwọn èèyàn over 40 people lọ́lọ́run láti kọ Kùránì, àwọn èèyàn yìí dẹ̀ ní scribe. So tí scribe èèyàn bá parí ọ̀rọ̀ téèyàn ń sọ, kò sí àbùkù ńbẹ̀. Ẹ sọ pé lọ́lọ́run lò láti kọ Quran lẹ̀. Sorry, FSC. Ẹni wọ́n ní problem jà làwọn ò ní problem, àwọn náà ní problem because àwọn ò sọ pé àwọn mọ̀ pé Bible is a record written by men. So ní problem. Ẹ ṣe fún correction. Àwọn gangan jẹ́ kí n tún ọ̀rọ̀ mi sọ. Quran gangan ló wá jẹ́ pé òun ló ní ìṣòro. Nítorí pé wọ́n sọ pé ọ̀rọ̀ Allah fúnra láti ọ̀dọ̀ Ọlọ́run tààràtààrà ni. Sura 75 aya 18 ó wù mí kí n share lójú screen. Ẹ jẹ́ kí n share lójú screen. Sura 75 aya 18 ká tó tẹ̀síwájú nítorí pé ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tí ó ní agbára. Sura 75 aya 18 ẹ jẹ́ kí n share lójú screen. A rí nísìn, a wà mọ̀ pé Kùránì o kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Okay. Sura 75. Ṣé ti rí screen mi? Yes, okay, sure. Yeah. Okay, ẹ jẹ́ kí n lọ síbi Sura 75 aya 18. Ẹ máa wo. Ṣó ó tóbi dáadáa. Okay, but I literally expanded, yes, but I think if I can see it on my phone. Better. It's better àbí kí n tún ṣe sí. Okay. There ṣe sí torí àwọn others, but I mean to request. Ẹ jẹ́ kí n change the translation sí. Ẹ change the translation yẹn. Ẹ má bínú ẹ̀yin yan. Translation yẹn mi ò change. Bẹ́ẹ̀ máa rí ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀ náà. Sura 75 aya 18 mo fẹ́ kẹ́ ẹ kà fún mi. Ṣé ẹ bá ń rí kà? Yeah. Then when we have recited it, follow its recitation. 19. Then upon us is its explanation. Ní àwọn translation mi like the translation only it is on us is recitation and is collation. Tiwa ni àlọ́bàjà Allah ló ń sọ̀rọ̀ bí tiwa ni láti kójọ àti láti kà á. Táwa ló ka Kùránì, táwa ló kójọ. Ṣé Allah ni? Ìṣòro nìyẹn o. Àlàyé rẹ̀, kíkójọ rẹ̀ àti kíkà rẹ̀ Allah ní àwọn ni aláṣẹ láti ṣe. Sura 75 aya 18 and 19. Tó bá jẹ́ pé Deuteronomy tí a scribe Moses parí, tí arákùnrin Samadi náà lè sọ fún wa pé ó ṣe ṣe kọ́lọ́run fi ìṣípayá ikú Mose hàn Mose, kò sí tó burú bẹ́ẹ̀ àbí tó bá ní Ọlọ́run tí wọ́n ń sìn kò lágbára, kò sí tí ò lè ṣe ṣe. A sì sọ pé Joshua ní Ọlọ́run ní scribe tó parí Deuteronomy. Kí ló jẹ́ ìṣòro ń bì? Kí ló tẹ́ fi wá sọ pé Moses kọ́ ló kọ Deuteronomy? Wọ́n ti ní Moses orí ìwé yẹn rí. Eléyìí jẹ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí tí arákùnrin tí ẹni ṣe sọ. Àwọn ọ̀rọ̀ tí arákùnrin sọ pé Torah ti dìbàjẹ́, Injil ti dìbàjẹ́, ìwé Sàbúrà ti dìbàjẹ́, ìwé Suf Ibrahim ti bàjẹ́. Níbo lẹ rí gbogbo nǹkan tó sọ ìwà? Ṣé wọ́n sọ láti ara wọn ni àbí wọ́n rí ẹ̀rí kankan fún wa nínú Kùránì? Mi ò rò pé wọ́n ní. Eléyìí tí ó fúyàn lára. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ kí n share screen mi padà. Ibẹ̀ yẹn ó yẹ ká sọ̀rọ̀ dáadáa lé lórí. Torí pé nǹkan tí wọ́n ń sọ yẹn kì í ṣe bẹ́ẹ̀ lórí rárá. Ẹ jẹ́ kí n share screen fídíò táwọn ò lọ. Ẹ má bínú.
fídíò wa. Ok, ẹ jẹ́ ká tẹ̀síwájú. wà pátá wọ́n ti corrupt wọn. Okay. Ìdí ni pé God Almighty Allah never promised that he will preserve those books. Ọlọ́run. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Wọ́n ní àwọn òwe yẹn ò injil o. Ṣé ń gbọ́ mi? Hello? Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín. Wọ́n ní injil o, tàwẹ́tà o, wọ́n náà ti corrupt wọn torí pé Ọlọ́run ò promise wọn pé a máa protect wọn. Surah 18:27 ó sọ wípé kò sí ẹni tó lè, a ti gbà pé Kùránì sọ pé Allah ló kọ injil, àwọn ló kọ tàwẹ́tà. Ìtawàrí ní Surah 18:27 ni pé kò sí ẹni tó lè yí ọ̀rọ̀ àwọn kò ṣe pé ọ̀rọ̀ kan àwọn ọ̀rọ̀ Allah kò sí ẹni tó lè yí padà. Surah 16 aya 101 or so mi ṣọ́ yẹn lórí a lè yẹ̀ wò. Ó ní pé kò sẹ́ni tó lè yí àwọn ọ̀rọ̀ Allah padà, àbí Surah 16 aya 115 dẹ̀ ni ìkànnù méjèèjì. Níbo ni ustaz ti wá rí pé àwọn ọ̀rọ̀ yẹn wọ́n ti díbàjẹ́? A challenge yín àbí ẹni tó bá ń gbọ́ wa tó jẹ́ mùsùlùmí kó fún wa ní àyà kan nínú Kùránì tó sọ pé Injila o, Tàwẹ́tà o, ìwé Sùf Ibrahim o, Sàbúrà o àtàwọn òwe míì tá a dárúkọ tá a mórúkọ àwọn wòlíì àti àwọn tó kọ wọ́n wípé wọ́n ti díbàjẹ́. Níbo ni wọ́n ó yẹ kẹ́rábìnrin yìí tá à ń sọ fún àwọn kìrìsìtẹ́nì yẹn tó bá lọ béèrè ó yẹ kó wá bí wọ́n lè pé kán fóun ní àyà kan nínú Kùránì tó sọ pé Injila ti díbàjẹ́, Sàbúrà ti díbàjẹ́, Tàwẹ́tà ti díbàjẹ́. Ìbéèrè tó béèrè dára ṣùgbọ́n follow up yẹn ni ò sí. Wọ́n sì sọ fún bẹ́ẹ̀ pé wọ́n ti díbàjẹ́ ṣùgbọ́n mo láìkẹ́ ó sì tẹ́ńpẹ́lẹ́ mọ́ pé kò yí òun sẹ̀ ṣùgbọ́n wọ́n padà ṣì lọ́nà náà ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú bí abẹ́rẹ́ tó fi sọ̀rọ̀ sí pé tó tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́ kẹ́ tó tẹ̀síwájú. Èmi náà fẹ́ sọ̀rọ̀ ọ̀pọ̀. Iṣẹ́ pọ̀ fún wa láti ṣe o. Lórí wọ́ọ̀dù tí màá yìí sọ lásán pé wọ́n ti corrupt wọn, màá fún ní over 1,000 sources nínú tí Sunni and Shiite tọ́jọ́ ń pò wípé wọ́n ti corrupt Quran fún ara wọn láàrin ara wọn. Ẹ jẹ́ fún universe kan nínú Quran tó sọ wípé pé Quran gan corrupt fún ara rẹ̀. Surah 15 aya 90 to 93. Yeah. Surah 15 aya 90 to 93. Ẹ lọ sí specifically 91, 1591. Only those who break Quran into parts. Now, another verse sọ pé those who broke the Quran into fragments. Another one sọ pé those one who shred the Quran. Tó bá ní wọ́n shred nǹkan, mọ̀ túmọ̀ ẹ̀ ní lójú ayé ẹ̀. And there are thousands of sources in the Hadith and Tafsir that Sunni and Shiite Muslims were battling with each other, talking about the corruption of the Quran. So there are a lot of things we need to talk about. Ẹ máa sọ yín lọ torí ọ̀rọ̀ tí ìbátan mi fẹ́ kú. Ẹ jẹ́ kí n dá sọ̀rọ̀ yẹn. Wọ́n sọ ní pé Bible and Torah and Injil are corrupted. Kò sí any verse of the Quran that says such, that the Bible is corrupted. Kò sí any higher. Nǹkan tí wọ́n ń try láti ṣe àwọn, I think the only part wọ́n kàn sọ nínú Quran ni pé àwọn they was talking about the interpretation nípa àwọn tí wọ́n ka kíni wọ́n misinterpret Torah at some point. Now tí Torah àti Injil tó bá ti wà corrupted, kí ló yẹ tí Surah 5 verse 45, ẹ jẹ́ kí n ka Surah 5 verse 45 to 47 fún yín. Let me start from verse 46. Ṣé ń gbọ́ mi? Only, and we sent Jesus, the son of Mary, after those prophets, confirming the truth of whatever there still remain of the Torah, and we gave him the gospel, wherein is guidance and light, and which confirms the truth of whatever there still remain of the Torah, and a guidance and admonition for the God-fearing. Verse 47. Let the followers of the gospel judge by what Allah has revealed therein. And those who do not judge by what Allah has revealed are the transgressors. If the Torah and the gospel had been corrupted, why is their Quran asking the people of the gospel to judge by what is written in their gospel? The Quran has even defeated all their arguments. They have all their classical scholars, like we said, they never said the text of the scriptures have been corrupted because. Yes, I'm going. Hello. Yeah, it is right. Money, to were corrupted. Ní time Muhammad,
Waraka to confirm his revelation and his prophethood, that was a Christian. At that time, Waraka was was translating the Bible, the gospel, into Arabic. Why didn't Muhammad tell him at that time that the gospel had been corrupted? Why didn't Muhammad tell Waraka that the gospel don't translate to Arabic was corrupted? No, and rather at the end of the Quran, Oshi insists the people of the gospel they should judge by what is in their gospel. And again, he took the Torah, he placed it on a cushion, and he laid his hand on it, and he said he believed in the God in the Torah and the one that revealed it. Why are these people lying to their gullible followers, for God's sake? And you know, our Christian, I need láti ka nǹkan tí ìwé àwọn people àwọn Mùsùlùmí sọ, so kẹ́ lè mọ̀ ipe òtítọ́ làwa dúró lé lórí, and the truth will prevail. You know, irọ́ wọn lè máa sá lọ fógún ọdún, but òtítọ́ ó ti ń catch up pẹ̀lú ẹ̀. Ẹ ṣé. Ẹ wo ibi ayàtẹ̀ kóòtù yẹn ó ní 547 mo ti share lójú screen, ṣùgbọ́n àdìtì tẹ kóòtù yẹn ó ní Sunan Abu Dawud 4449. Níbí ni Muhammed ti mú Torah ó ní ó wà lójú screen mi mọ̀ bí ó hàn lójú screen dáadáa, ṣó tóbi tó. Muhammed ti mú Torah ẹ gbọ́ ẹ máa wo. It was then brought, bring the Torah. Muhammad did not say, bring the Torah. It was then brought. He then withdrew the cushion from beneath him and placed the Torah on it, saying, I believe in thee and in him who revealed thee. I believe in thee. Arákùnrin yìí sọ pé Taurata ti bàjẹ́. Muhammad tó jẹ́ bàbá wọn, ó ní pé, nítorí mọ̀ Kùránì sọ pé Muhammad kì í ṣe bàbá ẹnikẹ́ni, ṣùgbọ́n Muhammad náà ni bàbá wọn torí pé òun ni ó bẹ̀rẹ̀ Islam. Ó ní, I believe in thee and he who revealed thee. Ó fi búra, ó fi Taurata búra. Ìbéèrè tó yẹ kárábìnrin ìbéèrè lọ́wọ́ arákùnrin Malam Yusuf ni pé nígbà wo ni Taurata Injila díbàjẹ́? Ló sọ̀rọ̀ débẹ̀ láàrin kan ìgbà tí àwọn tún ṣì lọ́nà. Ó ní ṣe bí wọ́n ti ṣáájú Kùránì, ṣe bí lẹ́yìn wọn ni Kùránì dé. Báwo ni ṣe wá ní pé wọ́n ti díbàjẹ́? Ṣé wọn lò láyé ìgbà tí wọ́n ni? Wọ́n lò láyé ìgbà wọn. Láyé Kùránì gan, Kùránì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Taurata àti Injila. Surah 1094. Ó ní pé ìwọ tó bá ń ṣiyèméjì lórí nǹkan tá a fi hàn lọ bá àwọn tó ti ń ka ìwé ṣáájú ẹ̀. Ìwé wo ṣèwé tó ti díbàjẹ́ ni wọ́n darí Muhammad láti lọ kà ní. Surah 547 tẹ kà fún wa. Surah 568 ó pàṣẹ fáwọn kìrìsìtẹ́nì pé wọn ò níbi tán lè dúró lé lórí àfi kí wọ́n gbá nǹkan tí Allah rí bí nínú Injila fún wọn. Surah 3 aya 3-4 ó ní pé nínú Taurata àti Injila ní ìmọ́lẹ̀ àti ìtọ́sọ́nà wà. Tí àwọn ọ̀rọ̀ ìbá ti díbàjẹ́, kí ló dé pé àwọn nǹkan wọ̀nyí la wá ń kà nínú Kùránì? Ìyẹn ni pé tí Injila àti Taurata bá ti díbàjẹ́, Kùránì gan kìí ṣèwé Ọlọ́run, nítorí pé ó sọ ọ̀rọ̀ dáradára nípa Taurata àti Injila. Pábá ń bá rí ẹ̀ níbi tá à ń lọ àṣìmá lọ débẹ̀ bọ́ yẹ kí sáré yan lérèfé. Surah 61 aya 6, Surah 7 aya 157 sọ pé orúkọ Ahmadi wà nínú ìwé kan tó wà lọ́wọ́ ṣáájú kí Kùránì tó dé. Lénìí àwọn Mùsùlùmí á máa wá orúkọ Ahmadi nínú Bíbélì. Wọ́n sì sọ pé Injila ti díbàjẹ́ àórí mọ́, ṣùgbọ́n Bíbélì jẹ́ àwọn ọ̀rọ̀ táwọn èèyàn kan kọ. Kí ló tán wá Taurata tán wá Ahmad nínú Báíbù tá a gbé lọ́wọ́ lẹ́nu? Eléyìí jẹ́ ká rí pé ẹ̀tàn jẹ ni ìwọ Kìrìsìtẹ́nì, má jẹ́ kẹ́nikẹ́ni fi jújú bù ọ́ lójú. Ìwọ náà jókòó kó ronú, ìwọ Mùsùlùmí, má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn ẹ jẹ. Ẹ jẹ́ ká jókòó ká ronú nípa nǹkan tá à ń ṣe. Ṣé tòótọ́ ni àwọn nǹkan táwọn àfáà wa ń sọ fún wa àbí wọ́n ń tàn wá jẹ ni? Ẹ jẹ́ kí á tẹ̀síwájú. Arákùnrin bébí kò ṣẹ̀ wá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun. Bọ́ ẹ jẹ́ kí n share fídíò yẹn padà ká máa tẹ̀ nítorí ọ̀nà wá sì jìn. Kò sí àdéhùn pé wọ́n ní corrupt wọn except Al-Qur'an. Àwa ni a sọ Kùránì kalẹ̀. So sísà ẹ bẹ̀rẹ̀ kó fọ́nì sí yín wípé àwọn àwé yìí a rí wọn mọ́, ṣùgbọ́n ẹ má dára yín láàmú. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ rí nínú Taurata, Sabur àti Injila ó wà nínú Al-Qur'an. Ọlọ́run á ní àwa la sọ Al-Qur'ani kalẹ̀. Ìṣọ́ wa yóò sì máa bẹ pẹ̀lú rẹ̀. Ọlọ́run ní we shall surely preserve it. Ẹ wo èmi Pọ́ọ̀lù. Ẹ má lọ bẹ̀yẹn. We shall surely protect it against corruption. So bó ṣe rí nìyẹn o. Mósè lóòótọ́ Ọlọ́run fún ní revelation. We believe that. We accept that. Ẹ gbọ́, wọ́n accept the revelation tó ti díbàjẹ́. You believe it and you believe it is corrupted. Mark, Luke, John.
gbogbo bíbélì tẹ rí pátá Jésù ò fojú kan bíbélì rí. níwọ̀n bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́lé. ẹ̀gbọ́n àwọn èèyàn dáwọ́lé ní Lúùkù ẹ wo tí Lúùkù sọ ó ní ìwọ̀n ìgbà tí ọ̀pọ̀ èèyàn dáwọ́lé. láti tó ìyìn wọn níjọ lẹ́sẹẹsẹ. láti kọ nǹkan jáde àwọn náà fẹ́ kọ nǹkan jáde. èyí tí ó gbilẹ̀ ṣinṣin láàrin wa láti máa ṣe. ṣe ẹ̀gbọ́n kan. àní gẹ́gẹ́ bí àwọn tí ó ṣojú wọn. bí àwọn tó ṣojú wọn bí wọ́n ti sọ fún wa. láti ìbẹ̀rẹ̀. tí wọ́n ti já sí ìránṣẹ́ ọ̀rọ̀ náà. ti fi lé wa lọ́wọ́. ṣe ẹ̀gbọ́n wẹ́. ó sì yẹ fún èmi Lúùkù náà. ó yẹ èmi Lúùkù náà fẹ́ kọ ẹ mọ́kàn. ṣe rí àárín ẹ jẹ́ kó délẹ̀ kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀. àwọn sì bá ìgbóhùn létí wọ́n fi ilé alọ́wọ́ ni kì í ṣe revelation ọlọ́run ìsìnbáyà wa. ẹ wo èmi Pọ́ọ̀lù. ẹ mọ́ sọ̀rọ̀. ẹ believe nínú pé wọ́n fi ìnjílà rán Jésù. Àlùkùránì wa ló sọ we believe that. ẹ gbọ́ orin tá a ti kọ́ ní Tàórẹ́tà fún Mùsá ìnjílà fún Ísá Sàbúrátù Dáúdà Àlùkùránì. We believe that, but bíbélì tẹ̀rí yìí kọ́ ni ìnjílà. ẹjọ́ we believe that but bíbélì yìí kọ́ ni ìnjílà kí ló dé wá ń wá orúkọ Muhammed nínú bíbélì ẹ wo ìwé wọn o Siratu Rasulillah Ibn Ishaq page 103 and 104 ó sọ wípé John ó ń kọ gospel Siratu Rasulillah Ibn Ishaq page 103 to 104 ìwọ náà lè yẹ̀ wò tẹ bá dẹ̀ bá mi rí ẹ lè bá mi share lójú screen ó ní John ló ń kọ gospel ìwé àwọn scholar àwọn rèé o àwọn tó súnmọ́ Muhammed àwọn tó dé lẹ́yìn tí Muhammed lọ tán àwọn tó kọ ìtàn nípa Islam tá a bá ti fẹ́ ìwé Siratu Rasulillah yìí a jẹ́ pé a lè rí ìtàn kankan nípa Islam nìyẹn ó ń sọ fún wa pé Jòhánù ló kọ gospel àáfàá yìí wá sọ fún wa pé àwọn kọ agbogbo alamọ̀ pé àwọn witnesses àwọn ló kọ bíbélì ilé ìjẹ́ ó fìdí múlẹ̀ kò sí àríyànjiyàn bí àdéjiyàn lé lórí ṣùgbọ́n wá ń sọ fún wa pé Tàórátà ti díbàjẹ́ Ìnjílà ti díbàjẹ́ ṣùgbọ́n a wà orúkọ Muhammed níbẹ̀ ilé dàbí ẹ̀tàn jẹ ilé dàbí ká máa purọ́ tan àwọn ènìyàn jẹ ẹni ìwé kan ti díbàjẹ́ ẹ sì tún wá ń wá orúkọ Muhammed nínú ìwé tó ti díbàjẹ́ ẹ jẹ́ ká gbé sílẹ̀ àkáyè ṣó yẹ ká wá orúkọ Muhammed nínú ìwé tó ti díbàjẹ́ ó yẹ ká máa wá bọ́n ṣe kírun nínú bíbélì nígbà tá a ti mọ̀ pé kí ìṣó ní Ìnjílà ẹ jẹ́ ká tẹ̀síwájú. Can we even trust now? ó yẹ tẹ̀síwájú ẹ sọ̀rọ̀. nǹkan tó ń try to sọ ni pé we can still trust the book in the hand of the Christians. So indirectly he's validating the book of the Christian because there he showed that some prophets pray, some prophets say God is one. Even he quoted Jesus as saying that God is one. In the same gospel, he said they have corrupted them. That is not the injil of Jesus. And ignorantly, he said that the injil was sent to Jesus. Nothing was sent to. He now said not necessarily books that it can be a revelation. So the revelation, and you can't find that revelation again. A revelation that is not written down. How can you say you cannot find it again if it's not written down? Can you see that kind of logic? That is not making any sense. His statement is incoherent. This man should come for academic debate. He should come to people that can think, that are thinkers, that can review his statement. He is contradicting, is illogical, is incoherence in his statement. How can a revelation that is not written down be lost? Because he was saying that it has been lost. We can't find the revelation of Jesus Christ because God gave revelation to Jesus, but he did not promise Jesus that he's going to protect his revelation. Can you hear that? Is that not showing Allah incapable of protecting Jesus' revelation? Is that not showing that Allah is incapable of protecting Moses' Torah? So they don't know the implication of what they are saying. They will, because they want to prove Quran, they will just open their mouth and begin to spit jargons out of their mouth. ẹ ṣeun púpọ̀ arákùnrin ọ̀dọ̀fin Abdulrasaq mo pè yín níjà nọ́mbà ló ń lọ lábẹ́ screen yìí ẹ pè ẹ yé kàn jẹ́ keyboard warrior ẹ pè wọlé ẹ pè nọ́mbà yẹn ẹ lódodo àbí ẹ pè wá wọlé kẹ wá gbọ́ wìrìwìrì wọ́n tún sọ̀rọ̀ sí Siratu Rasulillah wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ tó wọ́n ní ìwé Facebook. ìwé yín ni so tá a bá ń kóòtù ìwé yín ẹ̀yin lẹ sọ pé Facebook ni àwa ò pé Bible ní fake nígbà tẹ́ ti mọ̀ pé Siratu Rasulillah tí ó sọ òtítọ́ nípa Ìnjílà ṣùgbọ́n ẹ̀yin wá ní kì í ṣe ìwé yín tó kì í ṣe ibi tiwa o ẹ pé nọ́mbà tó ń lọ lábẹ́ screen yìí wọlé kẹ wá bí wá léèrè ọ̀rọ̀ ká wá jẹ́ kó yé yín wípé ẹ̀yin gangan lẹ̀ ní òdodo làwa ń sọ bí a ò sì bẹ̀rù tẹ bá dẹ̀ fẹ́ ṣe debate a pè yín níjà ẹ challenge wa ká ṣe debate lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí
kò sí láì jà ní o láì sọ̀rọ̀ àlùfànṣá láì sọ̀rọ̀ èké ìbú sí ẹnikẹ́ni. Arákùnrin ọ̀dọ̀fin ẹ̀rí mo pè yín níjà bẹ́ẹ̀ ṣe ń comment ẹ̀ ń type oríṣiríṣi yẹn ẹ pè wá wọlé àbí ká pè yín níjà kẹ́ wá ṣe debate. Báwo ni Kùránì ṣe jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé ẹ lè ṣe debate yẹn, ṣé ẹ lè defend ẹ̀? Inú mi á dùn tẹ́ bá lè gba challenge yẹn. Kó dẹ̀ fi ibi tí Quran ti sọ wípé Bíbélì wọ́n corrupt wọn kó fi hàn wá. Moreover, ibi tí Quran ti sọ wípé wọ́n corrupt wọn. Then moreover, Quran sọ wípé the Jews and the Christians read the books in their hand, the Torah and the injil in their hand. Ìwé tó wà láàrin ọwọ́ wọn. Muhammed ló bá wí bẹ́ẹ̀ wípé ìwé tó wà láàrin ọwọ́ ẹ̀ tó báyìí yàdé ìwé tó gbé dání láti lọ́wọ́ rẹ̀ ó ń sọ nípa Muhammed pé ó wá láti wá confam ìwé tó wà wájú, ìwé yẹn dẹ̀ wà lọ́wọ́ rẹ̀, ìwé yẹn ló fẹ́ confam ní Kùránì dé láti confam ìwé tó wà lọ́wọ́ Muhammed. So irú ìwé wo ni, ṣé injil ni àbí èwo níbẹ̀? Ṣé ká tẹ̀síwájú? Ẹ já tẹ̀síwájú. Ìdá fi mọ̀ ní the book of Isaiah wà ní Bíbélì, ṣebí Isaiah ti dé kí Jésù tó dé. Ṣé a máa fi ìwé Isaiah rán Jésù ni? Abrahamu wà ní Bíbélì tán sọ nínú Genesis. But Jesus referenced those people. Isaiah. He referenced Isaiah. Kò sọ pé wọ́n fi ìwé yẹn rán. Kò sọ pé Jesus did not say they gave me the book. There is nowhere it was stated that they gave anybody book. People wrote historical record, biography of people and the event that happens in their time, in their lifetime. They wrote it down. About Luke, he was talking about Luke, that Luke said he considered himself he should write something too. Yes, he's an historian, he's a doctor, he's educated. He wants to write an orderly account. And even he call it orderly account because people wrote gospel. Matthew wrote some in pieces, and but now this time around, Luke said because this account people have written it by the eyewitnesses. He himself is not an eyewitness, but he's an historian. He went around and he documented what people, and what he wrote did not contradict what other people have written down. He only wrote them in details. With the 81 he will with the historical record, he will complete it. That is how historian works. I mean, historian write their details down. Historian will go into the details of what was said on a brief. No news station, news, one news brief. Later, they will go into the details of the news. It's as simple as that. Luke went into the details of what happened in the time of Jesus Christ. So not his biography, they are writing biography and historical event, not just somebody claiming that one imaginary being somewhere that he cannot even verify said he revealed something to him and nobody write it down and he was saying it. Moreover, before I close this statement, he said that Jubril was the one talking to him. Then Muhammad will now gather people together. He will now begin to talk. Hey, revelation has come. No, it was revealed based on event that happened between the period of 23 years. And those events are nonsensical events. Bí ẹni pé kí Muhammad ibo bìnrin sùn ọ̀kan kan round down there. Here Allah reveal revelation láti cover it up. Is that making any sense at all? And then Allah sọ kalẹ̀. We can butcher all these things together. So gẹ́gẹ́ bí ayà tẹ kó sílẹ̀ kan torí àwọn aráalé àwọn tó ń wò wá tó sọ pé Kùránì wá láti fìdí ìwé tó wà lọ́wọ́ Muhammed láti fìdí ẹ̀ múlẹ̀. Surah 46 ayah 30, Surah 289. Kùránì wá láti fìdí ìwé kan wà lọ́wọ́ Muhammed. Ìyẹn ni pé láyé Muhammed ó ti mú Taurata dání, kò dẹ̀ díbàjẹ́. Tó bá yẹ kó díbàjẹ́ ni kí ló ń ṣe lọ́wọ́ Muhammed? A jẹ́ pé Muhammed kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. So Surah 46 ayah 30 ni ibi tí arákùnrin tí ẹ̀mí kò tilẹ̀ kan báyìí yàdé ìwé kan wà lọ́wọ́ Muhammed. Kùránì wá dé láti fìdí ẹ̀ múlẹ̀. Tí ẹ bá ti ní ìwé yẹn ti díbàjẹ́, a jẹ́ pé Kùránì kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́ bá dẹ̀ ní àgbàtà dẹ̀ yẹ ìwé yẹn wò, ìwé tí Kùránì lòun wá fìdí ẹ̀ múlẹ̀, a rí pé àwọn ọ̀rọ̀ tó wà nínú ìwé yẹn tako tí wà nínú Kùránì. Definitely Kùránì kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Dáílẹ́mà là ń pè lè. Wọ́n ní Mósè, àwọn Genesis Exodus Leviticus náà kọ nípa Mósè, sóò náà láàfin rán Jésù. Nǹkan tí mò ń sọ ti yé yín. Kò tí ì yé mi o.
ṣe mọ̀ pé nǹkan tó ó rú mi ti lójú fẹ́ ni da mo orí béèrè. woman bẹ́ẹ̀ yẹn. ni ẹ ní ó ìjìlá kàn fẹ́ tí wọ́n torí fi ẹ̀ rán ni. Jésù bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ believe nínú Jésù yìí náà. I believe nínú ẹ̀. So okay pé ìjìlá yẹn nísìn the Quran òun náà kún fún ìwé ìjìlá lẹ́ ń sọ kò yẹn. injil ti wà bẹ́ẹ̀. Okay òun náà kún fún bẹ́ẹ̀ ni ìjìl àti bẹ́ẹ̀ sàbúrà gbogbo tọ́lọ́ fi rán òjíṣẹ́ Ọlọ́run pátá ti wà but lálùkùrá. this Ṣé ìjìlá ẹ jẹ́ bá wa fọ́ọ̀sì Quran ẹ̀jẹ̀ náà was bí. written after. Ẹ jọ, irọ́ nìyẹn o. there are some places in the Quran that Jesus, sorry, I don't want to be calling it Jesus. Isa, on historical Jesus, spoke. Please, the question is, when did Jesus said all those things? Is it a revelation that has disappeared, that made it up? Where did they get that detail? When did Jesus said all those things? Was it in the paradise? Because Allah has already took him to paradise. Because in fact, there was a place in the Quran. He said, did you tell, Allah was asking Isa, did you tell your followers and your mother, to worship you and your mother beside me? Number one, the question is, does Allah that claim is all-knowing, does he even show his all-knowing? Asking Jesus when he knew that Jesus would never say that. Then number two, where did Jesus said all those things? Jesus did not say anything of such. In fact, there is nothing of such. So was he in heaven that Isa allegedly said those things, or was it when he was on earth? When was Allah spoke all those things to him? It's unclear. But we can actually trace all these sources down to a place. We can trace it down. Yeah. Ẹ̀yin aráalé, ẹ̀yin olùṣọ́ àgùntàn. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ sáré dá sí. Ẹ máa dá sí ẹ fún mi ní ìṣẹ́jú kan, máa fún yín láàyè. Okay. Ẹ lẹ́sọ̀rọ̀ nísìnyí, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé bẹ́ẹ̀ nígbàgbé kí n sáré sọ nínú fẹ́ sọ yìí? Ṣé ẹ nígbàgbé nǹkan tẹ́ fẹ́ sọ kí n sáré sọ̀rọ̀ yìí? Bẹ́ẹ̀ni. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ kọ́ àwọn ọmọ ọ̀jọ́ yín ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ kọ́ wọn bí a ti ń béèrè ọ̀rọ̀. Ẹ kọ́ wọn bí a ti ń tọpinpin láti wádìí. Kì í ṣe lákàn tí máa gba gbogbo ẹ̀ bọ̀gẹ̀bọ̀gẹ̀. Ẹ rí nítorí pé arábìnrin yóò jẹ́ ẹni tó fẹ́ tọpinpin ju bó ti yẹ lọ. Tó bá jẹ́ irú èmi àbí ẹni tó bá lóye àbí àwọn ọmọ Ọlọ́run tó ti mọ̀ nípa Ìsìláàmù ni, ní tí wọ́n bí léèrè náà ni pé ustaz nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó ti wọ́n rántí pé nínú ọ̀rọ̀ sọ pé tàbúrà ìnjílà tàwẹ́tà gbogbo rẹ̀ ti wà nínú kùránì. Kó fún wa ní àyà kan tó sọ bẹ́ẹ̀ nínú kùránì pé gbogbo zàbúrà ìnjílà tàwẹ́tà ti wà nínú mi o. Kò sí àyà kùránì kan tó sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àsọjẹ lásán ni. Ní tí mo àkíyèsí mo fẹ́ pè wá sí nìyẹn. Tó bá jẹ́ arábìnrin yẹn bá fiyèsí ni ó yẹ kán bí ustaz léèrè pé níbo ni kùránì ti sọ pé gbogbo ọ̀rọ̀ tàwẹ́tà ìnjílà gbogbo ẹ̀ ti wà nínú mi. Ó yá arákùnrin níbi kò ẹ tẹ̀síwájú. Nǹkan tí mo fẹ́ sọ ni pé lady ìtẹ̀ try ọ̀pọ̀ ń pé kò ní knowledge. Nǹkan tí mo fẹ́ sáré explain bí ni hypocrisy àti way tó yẹ kó àwa Christian pàápàá a lè fi pick wọn bí ẹ ti ṣàlàyé nínú ẹ̀. Ẹ máa wo nǹkan tó Adepoju ń gbìyànjú àti ṣe ń bí ni pé ó fẹ́ da orí arábìnrin ìrú torí ìbéèrè tí arábìnrin yẹn ń béèrè ìbéèrè tó ṣe kókó tó ṣe pàtàkì ni. Now ìbéèrè táwa ní láti bi wọ́n léèrè padà àti wo àwọn tó bá ń gbọ́ ní online òun ni wípé kéèyàn tó lè mọ̀ wípé nǹkan kan fake ni èèyàn ti ní original tẹ́lẹ̀ àbí kó ti rí original rí. So ìbéèrè tó wà ń bẹ̀ lélẹ̀ tó bá yẹ pé nítòótọ́ ni Zabura gbogbo àwọn òwe yẹn ó ti wà nínú Alukurani ní sáàmù yẹn ni Zabura ó ti wà nínú Alukurani pé injil ti wà nínú Alukurani pé Torah ti wà nínú Alukurani. Ibo ni wọ́n ti rí injil tó fi wá mọ̀ pé ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ìjọra wọn ń pé ọ̀rọ̀ yẹn gan ló wà nínú Alukurani. Wọ́n máa ti rí ìwé yẹn níbi kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ti wá kà á bẹ̀ yẹn wọ́n máa ti kà á pé nǹkan tó kọ sínú injil láàrin nínú Alukurani yìí o. Ẹlẹ́kẹta tún ni pé tẹ bá kíyèsí dáadáa ó máa ṣe padà kó bá rẹ̀ tó bá kà tẹ bá pìlẹ̀ síwájú sínsìn ní ọmọ pọ́n dẹjá kó yé wa ń pé Mósè ò mọ̀ ọkàn Jésù gan ò mọ̀ ọkàn gbogbo àwọn òwe yẹn ìwé àhesọ lásán ni táwọn kọ́kọ́ kójọ tọ́kọ̀ kọjọ wọn ò dẹ̀ kí ń ṣe injil wọn ò dẹ̀ kí ń ṣe Torah. Ó sì máa padà kó to the same ìwé yìí láti fi defend Islam. Báwo náà ṣe wá di Torah àti injil lẹ́sẹ̀kẹsẹ̀? So àwọn kìíní káwọn ará ilé kọ́ máa in case tó bá encounter àwọn Muslim báyìí àbí kẹ́ wọ́n ń wo àwọn program ẹ máa yẹ kí wọ́n fi logic àti wọ́n kind of brain kan dà wá láàmú. Ẹ máa pick ọ̀rọ̀ wọn ẹ máa sì mọ̀ pé ni yóò mọ̀ nǹkan tó ń sọ. Ẹ máa padà sọ statement kan ní the end the program yìí. Ó máa ní àǹtí ìmá gba kálímọ́tò ṣàhádà by force dé ni wọ́n fi dandan múyàn ṣẹ́sìn.
téèyàn bá mọ̀ nǹkan tó ń sọ èèyàn máa sọ ni àwọn àti tá bá wàásù fún yàn Holy Spirit ló máa ṣiṣẹ́ tó kù ń bẹ̀ sọ nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. ẹ ṣeun arákùnrin ọ̀dọ̀fín rà pé wọ́n ti pa ìrùmọ̀ abẹ́ wọn ti lọ. ẹ jọ̀ọ́ FSP ẹ má bínú ẹ fẹ́ sáré sọ̀rọ̀ kan náà ẹ jọ̀ọ́ gbogbo àwọn ará ilé náà tó tún ń gbọ́ wa ẹ fẹ́ sáré fi hàn kankan ní pé kíní ní í ṣe pẹ̀lú eternal life wa ó ní í ṣe pẹ̀lú ìjọba ọ̀run wa so ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa wá ìdí òtítọ́ ṣé ẹ rí kò sí iṣẹ́ ta lè ṣe kò sí owó ta lè ní láyé yìí tá a bá gbìyànjú àti mọ òtítọ́ ìka tí ń ká mọ right way láti ní pé ká wà ibi tá à ń lọ tá a ti máa gbégbé ayé ayérayé tí kò ní sí ìgbẹ̀yìn kankan bẹ̀ ó máa tà kó má ká Ọlọ́run ò ní jẹ́ kí o ká lọ wọná nǹkan tá a lè fi lè wọná òun náà lélẹ̀ láti ní pé kéèyàn rí òtítọ́ kó má tẹ̀lé Jésù sọ pé mi ni ọ̀nà òtítọ́ àti ìyè sọ ọ̀dọ̀ ẹnìkan ni ìyè wà so àwọn ọ̀nà tó kù kò sọ́nà ń bẹ̀ so nǹkan tí mo kàn fẹ́ rán wa létí nìyẹn. ṣé ẹ jẹ́ ká tẹ̀síwájú ọ̀nà wa ṣì jìn. After the death of Jesus Christ now. So how come? Aṣọ àlùkùránì kalẹ̀. Ṣé náà bọ̀ òkè ṣe títí Jesus now? Báwo ló ṣe wá jẹ́? Ó ń fún èmi ní confusion. Ẹ má jẹ́ ọkàn mi sí mọ́ tó ṣe. Because ọ̀tọ̀ ni òkè ṣé gbogbo nǹkan tí ó wà nínú Quran yẹn náà ló wà nínú Injila tí Jésù ṣe lọ. Ṣé nǹkan tó wá ń practice nínú Injila then don't practice nínú Quran? Exactly, you ask me why. Okay, why? Good. Ṣẹ́rí mélòó lọ́lọ́run? Ọ̀kan lọ́lọ́run to me. ẹ jẹ́ ṣe rí mo ti statics adákùnrin Adépọ̀jù nìyẹn o. Kí ni ẹ gbọ́ ìbéèrè arábìnrin yẹn? Ṣé gbogbo nǹkan tó wà nínú Injila ló wà nínú Quran? Ẹ gbọ́ béèrè tó wá dá padà. Ó ní mélòó lọ́lọ́run? Ṣé kí ni correlation? Bí arákùnrin ọ̀dọ̀fin ló ń pè wọlé ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀lù yìí. Hello? Ẹ káalẹ́ o ṣárákùnrin ọ̀dọ̀fin nìyẹn tó yes sir. Arákùnrin Muideen. Ohun ò jáde o ohun ò jáde á mi dẹ̀ ní Muideen Liadi ṣé Muslim ní nàbí Christian? Christian ni yín Muideen Liadi lẹ̀dẹ̀ ń jẹ́ ẹ ti di ti Jésù nìyẹn lọ́dún wo nìyẹn 2000 ẹ lọ lé kí ẹ lè ka Lárúbáwá ara lé ẹ̀gbóhùn wọn tí mixer wa tí ò tí ì dé ni àwọn tí DHL company ta ní kó gbé wá àwọn ni wọ́n ti fi ríṣẹ́ ẹ má bínú ẹjọ́ màá interpret nǹkan tó sọ fún ẹ ó dàn fún mi mo gbádùn yín arákùnrin Liadi. Bí akẹ̀dẹ̀ máa bá ẹ jẹ́ kí n máa play lọ kẹ́ máa bá ètò lọ kí n máa gbọ́ conversation. àti pause nǹkan. ok màá pause ẹ̀ tẹ́ bá ń sọ̀rọ̀ lọ. ẹyọkan ni gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọ̀dọ̀ ta náà ti wá. èmi gbàgbọ́ pọ́dọ̀ Ọlọ́run náà ti wá. Mósè òjíṣẹ́ Ọlọ́run àbí ìsòjíṣẹ́ Ọlọ́run? Òjíṣẹ́ Ọlọ́run. Kí lọ́lọ́run ní kó wá sí sórílẹ̀ ayé? Mo ṣàwọn kó náà ó mú ìhìnrere Ọlọ́run wá. Fine, kí ló ń pè ní ìhìnrere Ọlọ́run? To preach the gospel of God. Fine, láti júwe Ọlọ́run. Yes. Gbogbo àwọn ànábì Ọlọ́run èwo ló wá ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀? Gbogbo wọn wá ṣe tọlọ́run náà ni. Fine, bí gbogbo wọn bá ṣe tọlọ́run. Okay. Ṣíṣe ọ̀tọ̀ọ̀tọ̀ náà mú wá. Iṣẹ́ wọn wá ṣe tọlọ́run bó ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà báyìí. Fine. A máa tún rí àwọn mo máa ń gbọ́ pé àwọn sheik nǹkan kan ṣe mọ̀ pé kínní wọn ó máa ṣọ̀tọ̀ọ̀tọ̀. Irọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run Mósè Jésù Ábúráhámù Ishmael Isaac iṣẹ́ ta náà wá jẹ́ lórílẹ̀ ayé. Èmi gbàgbọ́ pé iṣẹ́ Ọlọ́run náà wá. Ṣíṣe Ọlọ́run yàtọ̀. Kò yàtọ̀. Fine. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ. Bọ̀ ìlànà tí kálukú lò ó máa yàtọ̀. Ẹ ṣeun kò sí ìlànà tó yàtọ̀. Ẹ̀gbọ́n mi ṣe mọ̀ pé ẹ̀yin bílíf pé mi mọ̀ jù yín lọ.
FSP. Ó dà kan ti pọ̀ sí. Okay. Okay. This man is just making can play around that Exactly. lady. Ó fẹ́ yí orí lady yẹn. Ó fẹ́ yí orí Now, ẹ̀ níbẹ̀. ìkíní ó sọ wípé Mósè kí ni ìdí tí Ọlọ́run fi rán wá? Iṣẹ́ wo lọ́lọ́run wá ṣe? God chose Moses to deliver the children of Israel from slavery and to lead them into the promised land. Even though he himself, God has said he will not reach that place. Now, if you look at it historically, God called Abraham out of what is it called? His own, in the land of Hor. He called him out and he chose him alone. And now, purposely because of something, he chose him and his descendant, he promised him that he's going to use him for a purpose. Yes, to become father of nations. Yeah, that purpose is to ensure that the children of Israel, his generation, his descendant, be an oracle for him before the people of the world, before the nations. Yes. When I say the word the nations, I'm talking about the Gentile nations, because he himself came from the Gentile region. God called him from among the pagans. So when he called him out of the pagan land, he secluded him and create a new life for him. And that life make him different from others. So he's no longer a Gentile. He believed in God, the only one true God. He believed in him. And through his generation, or let me say his descendant, his seed, he will become the father of nations. And that out of that nations they are going to be his oracle. Nígbà tí wọ́n bá di oracle ẹ̀ tán, other nations of the world will now through them come and serve the God that chose Abraham. And that was why the Bible was the God of Abraham, Isaac, and Jacob. It doesn't extend beyond that. The God of Abraham, Isaac, and Jacob. That God is what everybody must come to. Muslim man kò ti bìkan nínú Matthew bóyá Luke dẹ̀ ni pé ní orúkọ rẹ̀ ní gbogbo kèfèrí yóò gbẹ́kẹ̀lé. Fulfillment nǹkan tí ó wà ní ọ̀rọ̀ Abraham. Exactly. One of his seed will be the one that everybody will depend on. Is what was fulfilled in Jesus. Amen. Now, where I'm going is this. All the prophets that follow after Moses, they came to call back Israel back to God because they always go astray. They always go into the other nations and follow after their footsteps. And God always warned them, do not do what the other nations are doing. Other people are doing child sacrifice. Do not imitate them. They are sleeping with their adopted son. They are sleeping with their, their neighbors. They are marrying their siblings. They are marrying their children. Do not do all those ones. They used to wear, among the Syrian, they used to wear, the men used to wear women's clothes to appease their God. And that was why in Deuteronomy chapter 22:5, where it said, no, a man shall not wear what belongs to a woman must not wear what belongs to a man. It was talking to them about what happened among the people of the other nations, the Amalekites. They used to wear, even in Iran till today, it's still happening in Iran, that men will wear women's clothes during their festival to appease their God. It happens. So God use all the prophets to go and warn them. In fact, most of them are not saying, they call them back to order. They call them back to order. They warn them about the judgment of God upon them. But when we get to the time of Muhammad, he didn't only come that to show that there is only one God. No. Devil also believe that there is only one God. And that believing in one God does not make you a believer in God. Even Satan believed that there is one God. Or else Muslims should show me any other God that Satan believes in. So what makes Satan Muslims different from Satan that believe in one God? So I will still talk about this later on. But the point is that other prophets, they came to call Israel. They were also Jews. So if Muhammad came and said he wants to come and call people to God,
we can go deep into this and expose this scam. It's a big scam. Muhammad came because he was an orphan. He doesn't have money. He came. In fact, the people of his time said the Tawhid that Muhammad came to call you into is the Tawhid that will make you say a statement that all the Arab will depend upon you, and at the same time, the Tawhid that you will gain is for a military power. So it's as simple, and that was what happened at the end of the day. If you can't say Sahada, then the next thing is they will behead you. So other prophet comes to call the children of Israel back, and they used to assume, I will clear this before I stop. They used to assume that Abraham is the only human being upon the earth. So everybody emanated from him. I'm a child of Abraham through Jesus Christ. I'm a Gentile. I'm not a Jew. I'm not Jewish. I'm not from Abraham. I became Abraham descendant through Jesus Christ. He's a spiritual descendant of Abraham. There are other nations that existed in the time of Abraham. So Muhammad is not coming from that line. He talks of becoming a prophet from that lineage. Muhammad will have come from another nation, a pagan and a Gentile nation. And that's why he's from Yemen. In fact, historically, his father is from Yemen. We shall be glad to dig deep into this and with our fact figures. FSP, má bínú jọ rẹ̀ jẹ́ sáré comment. Ọ̀gá mi TMD, ẹ ṣé gan. One thing tí mo fẹ́ sáré bring out fún wa ní bíbá ìlú, especially àwọn tó ń gbọ́ láti ilé àtàwọn tó máa gbọ́ later. Tí Muslim bá ń sọ̀rọ̀ nípa pé ìlànà kan náà ni gbogbo wọn mú wa. You see, idea tó wà lórí Muslim nílé, idea à ń forí balẹ̀, à ń kọrin mọ́lẹ̀. Idea tó wà lórí wọn nìyẹn. Wọ́n ní Jésù náà ó lárí mọ́lẹ̀, Abraham ó lárí mọ́lẹ̀. Now, ẹ jọ̀ọ́ ẹ máa gbà mí láyè FSP. Ẹ máa play video nísìn. So mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan kan lórí ìforíbalẹ̀ yẹn gan. Scam tó wà ń bẹ̀, scam tó máa ń ṣe fáwọn èèyàn. Ẹ máa ní format ìforíbalẹ̀ yẹn kó yàtọ̀ síra wọn. A ṣe fídíò pa ìjọ sí ọ̀rẹ́ tẹ̀síwájú. Scope tó máa ń lò lórí àwọn kinní yẹn, a máa tú àṣírí yẹn, máa sáré tú àṣírí yẹn. Because now another thing again gẹ́gẹ́ bẹ́ẹ̀ bro CMD ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ní pé from Israel, like àwa náà jèrè nǹkan yẹn ìgbàlà látọ̀dọ̀ Israel. Jésù ti jẹ́ kó yé wa, only for the salvation come from the Jews, book of John chapter 4. Ó ní nítorí pé ìgbàlà ti ọ̀dọ̀ àwọn Jew wá, ó ń bára Samaritan woman yẹn sọ̀rọ̀. Ó mean pé we inherit this salvation that God has bestowed. Tọ́lọ́run ti fi sí ara Abraham gẹ́gẹ́ bí bàbá orílẹ̀-èdè. Orílẹ̀-èdè yẹn wá jẹyọ láti ara Ísírẹ́lì tó jẹ́ orílẹ̀-èdè. Títí tí ó fi wá dé ìgbà tí wọ́n bí Jésù. Látara Jésù ní gbogbo ilẹ̀ ayé pátá wá jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ yẹn láti lè ní ìyà ìnípẹ̀kun. So kókó ṣe wá ìforíbalẹ̀ o. Tẹ́ bá ń wá ìforíbalẹ̀ gbogbo èèyàn ẹ type sórí Google bye. Ẹ lọ sọ pé Buddhist bowing down. Ẹ máa rí àwọn Buddhist tó máa tẹ tó máa forí kanlẹ̀ lọ. Ìforíbalẹ̀ máa jọra wọn gan bí tàwọn Mùsùlùmí. Àwọn tó máa ń lo kíní kan bí tẹ̀síbí báyìí. Àwọn yẹn gan lè kọ́ máa pè Mùsùlùmí náà. Olúwa ò ní fi wá sílẹ̀. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kíkọlù arákùnrin yẹn tó wọlé ni pé ẹ gbọ́ béèrè arábìnrin yẹn. Wọ́n ní sí gbogbo ọ̀tọ̀ ni tí wọ́n béèrè ọ̀tọ̀ ni tí wọ́n dá. Wọ́n ti yí béèrè arábìnrin yẹn. Wọ́n ti sọ di gbogbo wọn ẹ̀sìn kankan náà mú wá. Ṣé nǹkan kan náà ni wọ́n mú wá? Láyé Mósè ṣé wọ́n máa ṣe ìrúbọ? Ìrúbọ mélòó ni Muhammad ní káwọn èèyàn máa ṣe lénìí fún ẹ̀ṣẹ̀ wọn? Ṣé ó sọ nípa ìrúbọ bí a ṣe lè ṣe ìrúbọ, bá a ṣe lè ṣe ẹbọ sin offering àtòríṣe offering tí Ọlọ́run pa láṣẹ fún wọn? Báwo ló ṣe lénìí? So eléyìí ò jẹ́ orúkọ Ọlọ́run wo ni Mósè dá? Orúkọ Ọlọ́run wo ni Muhammad dá? Ṣé Ọlọ́run tó dá fún wọn gan tiẹ̀ lórúkọ? So eléyìí ni ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ tán bá ń sọ lé fún ẹ má jẹ́ kó jẹ yín. Ẹ máa béèrè. Ìdí tá a ṣe ń ṣe fídíò yìí rèé. Ìdí tá a ṣe ń ṣe rèé, béèrè lọ́wọ́ wọn. Ẹ ṣe máa sọ fún wa pé nǹkan kan náà ni wọ́n mú wá. Wọ́n tún sọ débì kan, máa sọ débì kan tó ti sọ pé wọ́n forí kanlẹ̀. Ṣé ìforí kanlẹ̀ nìkan náà fi gbàdúrà ni? Ìdojúbolẹ̀ ní Bíbélì pé kì í ṣe ìforí kanlẹ̀. Nǹkan kejì ni pé Jésù Olúwa nínú Jòhánù orí 17 ó ní Jésù gbé ojú sókè ó sì ní Bàbá, ǹjẹ́ o lè gbójú sókè tó bá jẹ́ Mùsùlùmí láti gbàdúrà? Wọ́n lé ọjà lè ní. Allah sọ pé how about your eyes will be snapped, will be snatched away. Tó bá ṣáájú, tó bá gbójú sókè, á ka ojú rẹ̀ mọ́lẹ̀, á rẹ ojú rẹ̀ mọ́lẹ̀. Jésù kúnlẹ̀ ó gbàdúrà. Jésù dúró gbàdúrà. Jésù sórí ọ̀nà tó fi gbàdúrà gbà ó pọ̀, kì í ṣe ìdojúbolẹ̀, kì í ṣe ìdojúbolẹ̀ nìkan ló fi gbàdúrà. Ṣẹ́yìn Mùsùlùmí dojúbolẹ̀ ni, ẹ̀ ń forí kanlẹ̀ ni ẹ̀ dojúbolẹ̀. So ẹ má jẹ́ ká da lórúkọ mọ́ ṣàpà.
tán bá ti ń fi àwọn nǹkan wọ̀nyí ń tàn yín jẹ ẹ jẹ́ ká máa bi wọ́n léèrè pé ṣé báyìí ló ṣe rí àwọn èyí tá a ṣe fídíò yìí tó bá ti ń wò jẹ́ kó wà ní ọpọlọ rẹ fi kó àwọn ọmọ rẹ fi kó àwọn ọmọ ọ̀dọ̀ rẹ fi kó àwọn alábàágbé rẹ fi kó àwọn ọ̀rẹ́ rẹ kọ́ gbogbo wọn kọ́ má rí ẹnìkan tàn jẹ mọ́ tán bá jáde sádùúgbò yín káwọn mẹ́ta jáde sí wọn kán bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn wọn ó sá lọ tán bá jáde sádùúgbò mìíràn káwọn méjì jáde sí wọn kán bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wọn ó sá lọ tó bá yà kò sí ìjẹmọ́ ìjẹ́dópin ohun ètùtù ohun ìtújẹ ti parí nìyẹn ìdí tá a ṣe wà ń bí nìyẹn o ẹ wọ arákùnrin ọ̀dọ̀fín ní ìṣẹ́rí pé àgbòrò rẹ̀ mọ́ a pè é níjà kó pè wọlé a pè é níjà kó ṣe debate ọ̀dọ̀fín ti ferege o a ò rí kọ́mẹ́ǹtì ọ̀dọ̀fín mọ́ ṣé ẹ rí báyìí ẹ sì lẹ́yìn ilẹ̀ lódodo nǹkan ti gbé sí wọn lọ́pọlọ náà ni wọ́n ń gbé dání eléyìí jẹ́ kó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa pé ìwọ tó bá lódodo wà á láyà bíi kìnìún kán ní mo wà nínú program ACADIP àbí program àwọn muslim ẹ̀ tán wá ní kí n pè wọlé inú mi á máa dùn o àbí kán ní ṣáṣe debate ayọ̀ mi á máa kun o arákùnrin ọ̀dọ̀fín ti mórí mù ó gbọ́ debate ó fèrègè ó júbà eworo ó sì ń kọ́pì ó ń kọ́mẹ́ǹtì oríṣiríṣi kíní kan bíi pé nǹkan tó ń sọ ó yé wọn ẹ jẹ́ ká tẹ̀síwájú nítorí ọjọ́ àkókò wa. ẹ bá wa sọ̀rọ̀ nípa ẹni tó pè yẹn lẹ́ẹ̀kan. arákùnrin tó pè yẹn wọ́n ní mùsùlùmí làwọn wọ́n ní bí a ṣe rí wọ́n ṣe máa ń twist ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti sọ wọ́n di mùsùlùmí ni wọ́n ti wá di ti Jésù wọ́n ti á padà gbà tẹ mo ti ní kán pè mí lẹ́yìn ètò àti láwọn ìbí mẹ́ta sí mẹ́rin tán ti pè wá láti jẹ́rìí ságbọ́rọ́ Ọlọ́run pé àwọn ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ ṣùgbọ́n nípa ètò wa àwọn ti fẹ́ di mùsùlùmí ṣùgbọ́n nípa ètò wa Ọlọ́run ti mú àwọn dúró ṣùgbọ́n àwọn kì í ṣe ètò wa ló jẹ́ káwọn di Christian àwọn ti di Christian kó tó di ọjọ́ tèmi ṣùgbọ́n wọ́n kàn wo program wa lọ́wọ́ wá ń pè pé a kú iṣẹ́ Olúwa o wọ́n kí wa kú iṣẹ́ takuntakun pé ká máa tẹ̀síwájú ká máa dẹ́kun àti kó àwọn èèyàn torí pé àwọn rí pé wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà ni ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú ètò tá à ń ṣe àwọn ènìyàn níyè ṣe rí gbogbo wọn tá à ń sọ yìí táwọn èèyàn bá kọ́ kalẹ̀ tí wọ́n fi sínú ọpọlọ wọn tán bá dàdúgbò wọn tán bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wọn wá ní àwọn ọmọ fàtì korodoro rèé o àwọn ọmọ isanji rèé àwọn ọmọ baby kore àwọn ọmọ tmd rèé o àwọn ọmọ samadi rèé o kẹjẹ kí wọ́n jẹ́ ọmọ wa tó ti tọ́ bá ti di mímọ̀ ayọ̀ wa ti kún tí wọn ò rẹ́nikẹ́ni tú jẹ mọ́ inú wa yóò dùn ayọ̀ wa yóò sì kún. ní máa padà sí aburú. ó ti padà sẹ́yìn rẹ̀. ṣé lè láwọn olùdó tẹ́lẹ̀ ṣàkókò o. ẹ má bínú ẹjọ́ ṣe ẹ má bínú mo fẹ́ share picture kan yín. ok. ṣe rí mo discover site kan ti pẹ́ mo ṣe wá get ẹ̀ padà ó ti pẹ́ mo ti ń wá site yẹn pé bí muslim ṣe ń pray lónìí àwọn Christian ló máa ń pray bẹ́ẹ̀ tẹ́lẹ̀ but they use different mode yẹn in different ó depend lórí program tó bá ń ṣe or festival tó bá ń ṣe ló máa determine irú bó ṣe máa bow down in Catholic liturgy or let me say in Syriac or Eastern Christian liturgy they have the same way of praying before Islam came but they are not using the whole thing as a whole. Pípẹ́ àwọn máa nà dúró, wọ́n máa fọwọ́ sáyà, wọ́n máa ṣe kíní kan, wọ́n máa kúnlẹ̀. In what is it called? Eastern Christian liturgy, they pray in 6 different ways. Machine has claimed everybody will be able to see it. This thing is very important. I discovered it a long time ago, and I want everybody to follow up on it. Emma Bino. It's better we do 2 sections than only. Check the screen. Share anything. Ejo. Short one me. Ben. Yeah, check the Eric 6 ni abi. Ben. No, let me try and go to it and okay, Mutiri. Now, bow and prostrating. When people are moved in other Christian tradition, they might sing hallelujah or shout amen, or drop their knee in worship, or raise their hand in praise. This is Christian, no? In the same way, we use movement to express our praise, submission, and awe of God, so that our body, mind, and soul are acting in unison. We call this physical act of prayer referencing or prostration. There are certain times in our prayer that express submission. So it is customary to make a reference at those points. Some group hold to the tradition of the when and how of reference much more strict than others. There are other times when an individual feels moved and makes a reference out of personal devotion, uniting himself more closely to a petition of prayer.
It is our custom to make a reference at the beginning and the end of our service, and also when the Trinity is invoked, making the sign of the cross and bow from the waist. Outside of the divine service, we generally make a reference when we begin a prayer, when entering and leaving a church, and when venerating icon and other sacred objects. There are three main types of reference: bowing from the waist, touching our head to the ground, and prostrating ourselves on our stomach. There are three other variations of this that might also be encountered. So we will cover all six. Now, these are the six mode of prayer. Ṣé ti rí ìkọ̀ọ̀kan wọn? The first one starts from head bowing. In Christian, we will say, let's bow down our heads for prayer. It happens. Then when people are worshiping, people bow on their belly. They say, we reference you. Then we can, I think I can share this also that I want, or should I quickly read through everything? Okay. Summarize it. Okay, so the second one is that we touch our belly and touch the ground. That's number 3, which is bent low, bow, and touch earth by a hand. This type of bow could be treated in 2 ways. Some in it is only the very thoroughly done bent low bow. Sometimes, on the other hand, it is a light version of earth low bow. It is usually done where one only touches the earth with one right hand. So Christian also pray in that way. Nínú ilé wa gan, àwa gan máa ń kúnlẹ̀ gbàdúrà, àwa náà máa ń forí balẹ̀ gbàdúrà, a máa ń lie down láti gbàdúrà. All these things are done based on a mode of worship. It's not that bóyá Muslim nìkan ló forí balẹ̀ or pé kìíní kan. Christian also put their hand. What is it called? Baby code. Do you bow down your head in your church or you don't bow down in Kerubu and Seraphim? We used to bow down. In fact, tá bá máa bẹ̀rẹ̀ sìn báyìí, tá bá ti tò wọlé báyìí, oníkálùkù máa kúnlẹ̀, a máa bow down ni. Even in Catholic today, they do that. I can show you the picture of the people in Redeem bow Church. Down is not special. It's not special. So it's not special. Ẹnìkan ẹlòmíì lè dúró, kẹlòmíì máa yí lẹ́ńlẹ̀, ẹlòmíì á dọ̀bálẹ̀ straight, ẹlòmíì á kúnlẹ̀, different position. That doesn't, in fact, èèyàn lè kúnlẹ̀ kó máa dìde kó máa kúnlẹ̀ kó wọná. Ṣùgbọ́n ohun tó jà jù ni pé èèyàn lè máa ti gbogbo kíní ìkọ́kàn máa wà pẹ̀lú Ọlọ́run. Ọkàn ni Ọlọ́run ń wò. Ó ní ènìyàn ń wo ojú ṣùgbọ́n Ọlọ́run ń wo ọkàn. Jesus sọ pé a time comes that people will not worship on this mountain, but people will worship God in spirit and in truth. So even if you are doing all those things and you are not sincere with your worship, I mean, tó kírun ẹ̀ márùn lójúmọ́ tó yẹ pé ọkàn ẹ̀gbọ́n ò sí lọ́dọ̀ nínú àdúrà tó ń gbà. Ó ti di tradition fún báwọn gbọ́dọ̀ forí balẹ̀, à ń gbọ́dọ̀ ṣe kíní kan. Èmi gan eye service ló lọ ń ṣe. So ti yẹ yín and even Jesus. Yes, thank you. Let's continue, sir. God bless you. Nǹkan tá à ń sọ náà ni pé expression of appreciation àbí respect ní ká forí kanlẹ̀ àbí ká tẹríba àbí ká forí dólé ká forí kanlẹ̀. Ṣùgbọ́n ìjọsìn jù bẹ́ẹ̀ lọ, àwọn èèyàn nínú church wa, àwọn èèyàn tán bá fẹ́ sin Ọlọ́run wọ́n lè dọ̀bálẹ̀, èèyàn lè kúnlẹ̀. Ṣẹ́rí tí Kìrìsìtẹ́nì fi yàtọ̀ ni pé kò ṣe pé dandan tó bá ti ṣe báyìí ó ti dẹni ìgbà, ó ti òun ṣe ní ìgbàlà. Tó bá ẹ wo mùsùlùmí bó ṣe ń kírun yẹn, ó ní bó ṣe gbúdọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Tó bá ti ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, ìforíkanlẹ̀ rẹ ti já sákùdé. Ó ní bó ṣe gbúdọ̀ ṣọwọ́. Tó bá ti ṣọwọ́ bẹ́ẹ̀, ìforíkanlẹ̀ rẹ ti já sí àkùdé. Tí a ìpè sí ìfi ayé fún Jésù ṣe ìyàtọ̀ nìyẹn. Ó bá foríkanlẹ̀, ó bá dúró kó nawọ́ sókè, ó bá kúnlẹ̀, ó bá dọ̀bálẹ̀, ó bá fò sókè. Kí Jésù ti di àyìn lógo, kórúkọ Ọlọ́run ti di àyìn lógo, ó ní pé ara Róòmù orí 2 ẹsẹ̀ 1, ẹ fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Kí ló pé o? Èyí ni iṣẹ́ ìsìn tí ó tọ̀nà. Kì í ṣe o lè forí kanlẹ̀ kó tún lọ báyàwó yàwó kó bá alájọṣepọ̀. O lè forí kanlẹ̀ kó tún lọ lu ẹnìkejì jìbìtì. O lè forí kanlẹ̀ kó tún lọ fọmọ ẹnìkan. Ó fẹ́ lọ fọmọ ẹnìkan ṣògùn owó ni o. Ó sì ti pinnu lọ́kàn rẹ̀. Ó sì ti forí kanlẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́. Eléyìí kọ́ ni ìgbàlà tá à ń retí. Gbogbo eléyìí tá à ń sọ àforíkanlẹ̀ kò ń ṣóhun ní ètò ìgbàlà. Ibi tá à ń lọ gan nìyẹn. Àwọn abọ̀rìṣà gan náà ń forí kanlẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ tí mò ń kọ́ nílé ìwé tó wá fẹ́ kí ifá àwọn ọmọ ifá wọ́n ó forí kanlẹ̀ ni wọ́n lè kí ifá lórí ìdúró. Wọ́n máa lóṣò ni wọ́n á forí kanlẹ̀. Ṣé ká wá sọ pé àwọn onífá ti jẹ́ mùsùlùmí nìyẹn?
ẹ bá lè ṣí àwọn buddhist nísinsìnyí wọ́n send link kan lẹ́ẹ̀kan ẹ bá lè ṣí àwọn buddhist ní muslim tó dáa jù ẹ lọ wò wọ́n àwọn nọ́mọ̀ ọ̀run kí jù ẹ lọ wò wọ́n ẹ jẹ́ kán put kan share screen kẹ lọ wo bí buddhist ṣe ń pè buddhist ẹ kàn type buddhist bowing down kẹ wá rí bẹ́ẹ̀ ṣe máa rí lọ China wọ́n ní kankan tó ń pè ní koto tó bá fẹ́ kíra wọn tó máa kàn forí kan lọ ṣéjú ṣé jàre ṣe ti ráwọn mùsùlùmí rè o àwọn buddhist ni o ẹ wò wọ́n ẹ tún scroll up lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ẹ máa rí wọn dáadáa ẹ scroll up lẹ́gbẹ̀ẹ́ mi níbi picture yẹn thank God ẹ ṣe gan ṣé ẹ ń rí àwọn mùsùlùmí tó bá jẹ́ pé bowing down lílarí mọ́lẹ̀ kiri àdúgbò fi korí kanlẹ̀ tó bá jẹ́ pé ìyẹn ni wọ́n fi ń mọ èèyàn tó ń sin lọ́run buddhist ni mùsùlùmí tó dájú àwọn wọlé. tó bá lọ sí Kaaba àwọn kì í ṣe bọ́ ṣe ń múra lílé ni lápá kan aṣọ kan láṣọ funfun náà máa wò àwọn eléyìí wọ pupa àwọn náà wọ funfun àwọn ará pagan àwọn ará kùrẹ́ṣì àwọn náà ń wọ aṣọ funfun wọ́n yí Kaaba wọn po wọ́n pa kájà forí balẹ̀ so kí ló wá dé wọ́n kàn spread propaganda. ẹ ṣeun kí n tó gbàgbé program tá a ṣe lọ́sàn-án a retí arákùnrin Ismail ṣùgbọ́n nígbà tá a fi máa parí ètò a lo wákàtí kan lé adénu gúrùpù WhatsApp group tá a ti máa ń pàdé ẹ̀ ló bá ń ní ó ṣàbẹ̀rẹ̀ sí ṣàwáwí oríṣiríṣi tó ẹ̀yin náà ti rí òdodo báyìí ẹ̀yin tẹ́ bá ṣe ẹ lọ wo fídíò ẹ share pẹ̀lú àwọn èèyàn ẹ like fídíò ẹ subscribe ẹ pín pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín ẹ pín pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ má da jẹ́ àdánìkànjọpọ́n tọ́lọ́run bá dẹ̀ mí ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ ẹ máa gbà wá nímọ̀ràn ẹ má fi wá sílẹ̀ ẹ máa fi àdúrà tó ní agbára àdúrà pẹ̀lú ìtara ẹ máa fi bẹ̀bẹ̀ fún wa kọ́lọ́run fún wa ní ọ̀rọ̀ láti sọ kọ́lọ́run jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kọ́lọ́run jẹ́ kí ìsọjí tó ti bẹ̀rẹ̀ kó má dáwọ́ dúró gbogbo ẹ̀tàn jẹ tí a ti fi tan àwọn èèyàn jẹ àwọn tó ti ṣáko lọ wọ́n ń padà bọ̀ lórúkọ Jésù gbogbo àwọn tó ti tàn jẹ mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ti ń wo fídíò yìí iye wọn á máa ṣí torí àti ráwọn èèyàn tó ti ń pè wá pé àwọn rí fídíò àwọn rí pé òdodo là ń sọ. mo fẹ́ sáré kí n lẹ́yìn sàn mo fẹ́ kí n lẹ́yìn ẹ̀jẹ̀ gbogbo àwọn aráalé tó bá ń wò wá látèní lọ gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní àti wò báyìí àtẹ̀bá tún wò lọ́jọ́ mi àtàwọn tó máa wò létà látèní lọ tó bá ti ń bá yín sọ̀rọ̀ pé ìforíkanlẹ̀ náà fi mọ mùsùlùmí ẹ máa snub nǹkan ẹ bẹ́ẹ̀ out ni pé ìforíbalẹ̀ wà ní Bible and so tó bá foríkanlẹ̀ kí ló já sí ṣé wọ́n domi sórí kan tó foríkanlẹ̀ ṣọ́ṣàlùwàlá kan tó foríkanlẹ̀ ni so ẹ gbogbo nǹkan bẹ́ẹ̀ ni ṣọ́ṣe ṣàhádà ni ṣé wọ́n la Muhammed wọ́n kojú sáà wọ́n ṣe ekebira àbí kí ni wọ́n máa ń kó tó máa wọ̀ tún wò sí níbo náà ti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nínú kíní so gbogbo nǹkan bẹ́ẹ̀ ìyẹn ò kí ń ṣe ẹ̀rí láti sọ pé Bíbélì sọ̀rọ̀ nípa ẹni tí mùsùlùmí jẹ́ kò ń ṣe ẹ̀rí tó bá fẹ́ bá yẹn fà jù ẹ gbé buddhist fún wọn àwọn buddhist ni mùsùlùmí tó dáa jù ẹ ṣé gan. ẹ jẹ́ á tẹ̀síwájú. bẹ́ẹ̀ mo ṣe wá. ilẹ̀ ṣe wá ṣe rí Mósè ìtọ́lọ̀ fi ràn ẹ̀ mọ́ ìrẹ́ Mósè máa lọ sórílẹ̀ ayé sọ fáwọn èèyàn pé ẹ gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. kí ẹ sì jìnnà sóòṣà ẹ máa gbọ́ wàtẹ́lẹ̀bù tọ̀gùt. ní the book of Deuteronomy 34 kí ni Mósè sọ nípa Ọlọ́run Olúwa sọ fún Mósè wípé. ẹ máa gbọ́ ẹjọ́ kí ló bá olóṣèlú sọ̀rọ̀ yẹn náà kí ló sọ. ó nínú Deuteronomy Mósè sọ wípé ṣe rí hypocrisy bàbá ẹ̀. òun dẹ̀ ló sọ lẹ́ẹ̀kan pé kò sí nǹkan kan tó ń pè ń tọ̀ pé àwọn èèyàn ń ṣe tọ̀ rárá ó wá fẹ́ fi ìwé tó ń ṣe tọ̀ Mósè ò tiẹ̀ rí rí Mósè ò gbọ́ rí kò lè rí rí. Mósè ò gbọ́ rí Mósè ò rí rí. ẹ ti rí hypocrite. nǹkan yẹn ló wá fẹ́ padà fi sọ wípé wọ́n kírun pé. ẹ jẹ́ ká tún gbọ́ èmi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa o ẹ jọ. ẹ rí hypocrite. sọ fáwọn èèyàn pé ẹ gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. kí ẹ sì jìnnà sóòṣà wàtẹ́lẹ̀bù tọ̀gùt. ní the book of Deuteronomy 34 kí ni Mósè sọ nípa Ọlọ́run Olúwa sọ fún Mósè wípé. Olúwa sọ fún Mósè pé gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa Olúwa kan. ó sọ ní Deuteronomy chapter 5 verse 8 gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa ọ̀kan ṣoṣo ni. the same message tí Mósè sọ yẹn ẹ tún gbọ́ lẹ́nu Jésù. ọ̀kan náà ọ̀rẹ́ kan Jésù wá ní Mark chapter 12. ẹ tẹ̀síwájú mo ti gbọ́ nǹkan tí mo fẹ́ gbọ́. Okay, now ó kò ti Deuteronomy 30 Deuteronomy chapter 5 verse 8. kílẹ̀ pé. ó lo 5:8 ó ní pé ó ní Olúwa Ọlọ́run kan ni. ó tún wá ibi tí problem wọn wà ibi tí problem wọn wà ni pé torí pé wọn kà lédè Yorùbá tó bá kà lédè Hebrew báwọn ṣe máa ń ka Kùránì àwọn ní èdè Lárúbáwá
kájọ wá kà ní èdè Hebrew. Ó dùn mí tó jẹ́ wípé tí n bá ṣí system mi ní ìsìn màá ṣe máa ṣe application kan ni tó ní gbogbo Hebrew text pátápátá nínú. I have all the library, all the Jewish library, I have everything. I can share it on the screen. A máa wo ọ̀rọ̀ tí wọ́n lò bẹ́ẹ̀ fún ọ̀kan tó ń sọ yẹn. Bẹ́ẹ̀ni, Mose ò kọ́ wípé God is absolute one. No, he never said that at all. In the entire scripture, they never use the word absolute one for God. It is, tó bá máa lo absolute one for God, it will be Yachid or Yakid. Kò lè ṣẹlẹ̀, kò síbi kankan tán ti lò rárá fún Ọlọ́run. Ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀ ni Ehad. Ehad dẹ̀ ni, it doesn't make one. It's like sọ pé bí one team. Manchester United is a team, àbí? One team, àbí? Now, Charlie sọ pé one team tí ó jẹ́, ó túmọ̀ sí pé singularity absolute one ni. A mọ̀ pé nínú team ẹyọ kan, ọ̀pọ̀ èèyàn ló wà nínú team yẹn. Ibẹ̀ láti rí ṣé Ronaldo ló wà, mi ò ṣe football player, mi ò ń wo ball. Ṣé bẹ́ẹ̀ ni àwọn ẹ dárúkọ Manchester United player bíi mẹ́ta Madrid wà ń bẹ̀. Madrid kí ni wà ní Madrid sí Ronaldo wà ń bẹ̀ lọ. Sí Ronaldo wà ń bẹ̀. So tá a bá dárúkọ player mẹ́ta, ṣé ẹyọ kan ni wọ́n yẹn? So the same thing ni Mose ọ̀rọ̀ tó lò níbẹ̀ kò lo absolute one tán pè ní Yakid fún Ọlọ́run, ó lo Ehad, which means ó sọ̀rọ̀ nípa compound unity, or he's talking about united. For instance, nínú Genesis nígbà tó sọ pé ẹ jẹ́ kí ọkùnrin yóò sì fi ilé bàbá rẹ̀ sílẹ̀, yóò sì darapọ̀ mọ́ ìyàwó ẹ̀, wọ́n ó sì di ọ̀kan ṣoṣo yẹn tí wọ́n lò ń bẹ̀ kì í ṣe wípé bóyá bí ọ̀kan ṣoṣo absolute one. Báwo lèyàn méjì ṣe láti di ẹyọ kan? Kò possible now. And many other things that they so nínú Bible obi tán máa ń kóòtù nínú Isaiah kò síbi tán lò pé Ọlọ́run o absolute one ni. Quran gan fúnra lára rẹ̀ ó ní problem yẹn. Ó máa kóòtù ibìkan nínú Quran láìpẹ́ nígbà tó bá kú dẹ̀ kó parí, a máa sọ pé Wahid lọ́lọ́run, ọ̀kan ṣoṣo ni Wahid. Ṣùgbọ́n gbàtẹ́ bá lọ sí Suratul Ikhlas Sura 112, Ahad ni wọ́n lò níbẹ̀. Kí ni ìyàtọ̀ láàrin Ahad àti kíní? Tá a bá lọ sínú lexicon wọn, Ahad means one of them, among them, and many others. Is allowed among them, or one of them, or one of the other gods. So this man is hypocrite of his religion, and I'm challenging him for an academic debate. Mi ò lè ṣe street debate tó ń ṣe kó máa bọ̀ ní academic environment. Mo lè screenshot àwọn evidence pé mo ti ba chat láìmọye ìgbà pé kó wá ṣe debate tó ń sa tí ó respond ní lónìí. Láti last 2019 mo ti ń send message sí tí ó dẹ̀ respond rárá. So scam gidi ni Christian gbọ́dọ̀ sá fún wọn, kọ́ máa dúró sí ibi tán wà rárá, tán bá dẹ̀ máa dúró síbẹ̀ kán expose wọn ni. Nǹkan tẹ́lẹ̀ tí wà concern lálẹ́ yìí kò kí ń ṣe pé ká tẹ àlàyé bíi pé bẹ́ẹ̀ ṣe lọ yẹn ó dáa náà, bọ̀ nǹkan tẹ́mi wà concern yẹn ò tiẹ̀ ju wípé Bíbélì yẹn kan náà, Deuteronomy kan náà tí Mósè ò rí rí gẹ̀ẹ́tì ẹ̀ tí kò kí ń ṣe Torah yẹn, tí ò ń ṣe Torah, kò dẹ̀ ń ṣe ẹ̀mọ̀ kó sọ pé Torah ti wà nínú Quran, tí ò kí ń ṣe Torah tó wà nínú Quran tí Mósè ò rí rí, tí Mósè ò kọ rárá. Òun Torah yẹn ló padà wá ń lò báyìí o, tó fi ń sọ wípé ṣé ìyẹn gan láyọ̀ tó kọ̀ yẹ kí yẹn ronú. Ìyẹn ni gẹ́ yẹn wà confused, lady yẹn wà very confused. Ó kàn jẹ́ pé kò ń ṣe nìkan tó ní strong mind like bẹ́ẹ̀, ó ń gbìyànjú, ó ń da orí ọmọ woman yìí rú pé kí ló ṣẹlẹ̀, orí ẹ̀ ò kò balance dáadáa bẹ́ẹ̀, bọ́ ìwà yẹn máa padà brainwash ẹ̀ kanlẹ̀kanlẹ̀ ni. Àwọn question kan wà tó ń wá sínú ọkàn ẹ̀bọ̀ kò mọ bó ṣe máa béèrè, bẹ́ẹ̀ ni kò mọ bó ṣe máa kó papọ̀ tó máa fi lè. Ọlọ́run máa fọwọ́ tó arábìnrin lọ́kàn gbogbo ọ̀nà, ó máa darí ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ ni pé bí ààrẹ tó ní nọ́mbà arábìnrin lọ́wọ́ wọ́n lè fún wa ní nọ́mbà rẹ̀ ká pè é. Ìyá dá. Mark chapter 20, 12 verse 28 to 29. Ọ̀kan náà akọ̀wé tọ̀ Jésù wá. Ọ̀kan nínú àwọn akọ̀wé tọ̀ Jésù wá. Nígbà tó rí tọ́bìrà wọn léèrè ọ̀rọ̀. Kí ni Jésù náà sọ kò sásìkò? Ó ní sí dáadáa. Ó ní pé olùkọ́ni èwo ni kí nínú gbogbo òfin. Jésù dá lóhùn pé ìkí nínú gbogbo òfin ni gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa. Wọ́n ẹ̀kọ́ padà. Gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Kí ni Jésù sọ? Gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Kí ni Ànábì Muhammadu sọ? Ànámà ìlà kókó ìlà ìwà ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Ṣé ẹ ti rí nǹkan tí mo sọ bẹ́ẹ̀ yẹn pọ̀sẹ̀? Ṣé ẹ rí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ rẹ?
ó sọ̀rọ̀ pé ẹ rí pàṣẹ kẹjẹ kó play bí tó sọ ọ̀kan ṣoṣo lọ́lọ́run mo fẹ́ gbọ́. Torah Olúwa kan ni. Nígbà Nábì Muhammadu sọ, ànámà ìlà okòm ìlà wáhid. Ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Wáhid ẹ jẹ́ pọ̀sẹ̀. Wáhid ọ̀kan ṣoṣo òun lọ́lọ́run Wáhid. Sura 112 verse 1 kí ló sọ? Ẹ bá wa ṣe ẹ̀. Mo ti ṣí péjì tó pọ̀ gan-an lọ́la. Ṣé ẹ fẹ́ bá mi ṣe ẹ̀ ni? Quran X. Ilé sọ pé àwọn kọ́mẹ́ǹtì yẹn ń pa mí lẹ́rìn. Ó ní internet has exposed Islam as a scam. Ṣé ẹ ti rí? Yes. Yeah. Ṣé ẹ ti rí? Okay. Ẹ rí screen. Bẹ́ẹ̀ ni ẹ lọ sí translation point. Kò ṣó àbí. Èmi ń rí screen báyìí. Èmi ń rí. Ẹ lè fọwọ́ expand ẹ̀ lọ́dọ̀ yín. Wọ́n ti kọ́ mi bí màá ṣe ṣe. Okay. Control plus. So ẹ lọ síbi root word yẹn. Ẹ máa gbọ́ gbogbo àwọn translation tẹ rí yìí they are mistranslation. Text yẹn ò sọ bẹ́ẹ̀ ẹ lọ síbi root word. Ẹ sún lọ sálẹ̀. Ẹ jọ máa lọ sálẹ̀. Wúwá láwù ahadun. Okay ó nìyẹn. Ahadun. Now. Wahid òun dẹ̀ pé ahad ló dẹ̀ wà ń bẹ ahadun ló wà ń bẹ. Òun dẹ̀ kálábì nílẹ̀ kan. Ó ní Wahid. Ẹ click lórí Arabic word tó wà láàrin náà yẹn. Ó máa gbé wa lọ sí dictionary. Ẹ scroll lọ ìsàlẹ̀. Ẹ ṣe wẹ́fẹ́ ẹ ti mọṣẹ́ gan-an. Ó ní o each one of them one ni wọ́n lò yẹn o love one of them ahadun one of them ẹ lọ ìsàlẹ̀. Anyone. This one is talking about anyone. Ilé náà sọ̀rọ̀ pa anyone. Kì í sọ pé one lásán. Anyone. Ahadun. Any of them. Any of the Allah. One of the Allah. Any of you. Adukum. Any of you. Ṣé ti di bẹ́ẹ̀ yẹn? Ẹni ó tiẹ̀ ti tó tá a bá lọ ìsàlẹ̀ dáadáa máa rí. So Allah is not. Ẹ̀gbọ́n kan táwọn kà àwọn sọ pé Wahid. That is absolute one. Wahid yẹn làwọn try láti fi síbẹ̀. Àwọn àyà tí wọ́n quote ó lè má jẹ́ Suratul Ikhlas ni wọ́n quote. No, kò quote Suratul Ikhlas. This is the only place not to lo ahad níbẹ̀. And I know that there is a problem. Ẹnìkan sọ wípé tán bá ti lò pó a negative word níbọ̀ tán bá ti lò fún Allah ó ti di positive word. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Inú grammatical word wo ló wà? Tó bá ti di tọ̀nà Allah, white lè di black. Tẹ bá ń wo nǹkan náà fún tí nǹkan yẹn bá jẹ́ white tó bá ti di tọ̀nà Allah tára bá ti sọ pé black ni ẹ gbà bẹ́ẹ̀ black ni. Ta ló sọ pé Akínbù Ayọ̀mídé one thing is one thing that I know the Lord Almighty is one word Allah the Lord Almighty is one word one bed one tree one mango something is one word kó jọ kó dá wa lóhùn. Ẹ já continue. Allah Almighty is one word. They should come and tell me one word is Allah. One idol, one tree, one door, or one pencil. They should go and sleep. There should be, the word one is an English word in that place, Tanka. One is an English word. Is an adjective. And normally an adjective supposed to qualify noun. I mean, is it qualify? Yes, it should qualify one. In the Bible, whenever you see one God, that one in the Bible is an adjective. Go and look at the grammatical structure of that one in lexicon. It is an adjective, not number.
is a statement, not mathematics. You cannot quantify God. You can qualify God. You cannot quantify God. You cannot measure God. It's an infinite. It's not finite. You can't count it. It's boundless. You cannot measure him. So if you are using one for God, one what are you saying? In the Bible, when you use the word one God, that one is an adjective. It modify or qualify noun. The noun that is there is God. So Muslims should stop using these gimmicks for Christians. If they come for academic debate, we will muzzle them. I just continue to play. It has to be money. The book of Numbers chapter 20 verse 6. Mósè àti Áárónì sí yàrá. Wọ́n sì dojú bolẹ̀. Wọ́n sí Ọlọ́run. Lásìkò Mósè. Lásìkò Jésù. Matthew 26:39. Jésù lọ síwájú díẹ̀. Ó sì dojú bolẹ̀. Ó sì ń gbàdúrà. Àwa Mùsùlùmí, Ọlọ́run yá ayọ́ àlèdínà àmọ̀ nínú Àlùkùránì. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ tẹríba dojú bolẹ̀. Ṣé sẹ́tàn mú wá yàtọ̀? Tó túmọ̀ sí pé nígbà ayé Jésù wọ́n ń kírun. Fine. Ẹ jẹ́ bá mi share screen yẹn again. Okay. Ẹ jẹ́ bá wa pause yẹ. Ẹ tún bá wa share screen yẹn again. Wọ́n ń kírun náà láyé àwọn Buddhist. Láyé àwọn Buddhist, picture àwọn Buddhist yẹn bá wa share. Ẹ jẹ́ bá wa tún share again. Ṣé ẹ ti rí wọn? Wọ́n ń kírun, wọ́n forí balẹ̀. Mùsùlùmí làwọn eléyìí. Àwọn náà ń kírun, wọ́n forí balẹ̀. Ṣé forí balẹ̀ yàtọ̀ sí wọn? Ló ṣòro ju screen. A kò ṣó lọ́dọ̀ mi. Ó ṣó. Okay, bá network. Èmi gan rí. So nígbà ayé tiwọn, nígbà àwọn tó ń gbé nígbà ayé Jésù, wọn gbé nígbà ayé Muhammad, wọ́n wá mọ̀ pé nígbà ayé Jésù according to Bible tí ò kì í ṣe injil, according to àwọn tó ní Bible yẹn ṣe injil o, pé kò kì í ṣe ìwé Jésù. Ó dẹ̀ ń kó ti Bible, ó dẹ̀ ń point sí Jésù nínú ẹ̀. Irun wo báwọn náà ṣe ń kírun, kí Adépọ̀jù jáde kán ṣàlàyé pé báyìí náà ṣe ń kí ìrun, kẹwàá wo bí tí Jésù ti kí ìrun, torí ẹnikẹ́ni tó bá lọ́dọ̀ Adépọ̀jù bá àtàdá àwọn mùsùlùmí, ẹnikẹ́ni tó bá ti forí tó bá kàn ti lọ bí àwọn kúnlẹ̀ ń sìn mo kàn lórí kodò mo ń jẹni wúyẹ́wúyẹ́ Anna ní Ṣílò, ó dà pé mùsùlùmí lòun náà. Àbí? Mùsùlùmí náà ló máa fẹ́ jẹ́ according to method táwọn ń gbé. So nǹkan tí ó wà níbí báyìí nísìnyí ni pé ká máa fi ọgbọ́n ẹ̀wẹ̀ láti ní brain logic, ọ̀nà tó ń fi lè brainwash èèyàn by all means láti lè accept nǹkan tó ń bá ń try láti sọ fún un, kó ṣáà jẹ́ pé irọ́ kó jọ òótọ́ lójú àwọn èèyàn. Ẹni bá máa kírun nísìnyí ẹ ṣe àlùwàlá, you are going to do ablution. You will tó bá dẹ̀ ti ṣe ablution tán, you will come out, you do your tekbir, you do alkiyam, you do sujudu, julos, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ó ní stages by stages. Ó ní bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ kúnlẹ̀, ó ní gbọ́dọ̀ fọwọ́ sí ẹgbẹ́ tí yín báyìí, ó ní bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ wọ̀ tún, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ wò sí, ó ní bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ kúnlẹ̀ sílẹ̀ ńlẹ̀. Àwọn ní ẹ máa ka Quran, tẹ bá ti kúnlẹ̀. Ṣé Jésù náà ka Quran gbà tó dojú bo rẹ̀? Ṣé ní Quran Jésù sọ pé bàbá jẹ́ ká gbọ́ ìkórè mi kọjá? Ṣé lórí inú Quran àyà Quran náà ló ti rí bàbá? Wọ́n náà ti corrupt ẹ̀ ni, wọ́n ní wọ́n kọ́ fúnra wọn ni kẹta máa ń sọ nìyẹn. So àwọn ayé sọ̀rọ̀ nǹkan tí à ń sọ náà ni pé nǹkan tí arákùnrin TMD ń sọ fún wa ni pé ó jẹ́ ohun àbùkù lákàn tí máa sọ pé kó kàn mú Ọlọ́run ní kó kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run bí Ọlọ́run tó kàn lè gìrì mọ́lẹ̀ láti máa ṣàlàyé ẹ̀. Gbogbo ènìyàn ló mọ̀ pé ọ̀kan lọ́rọ̀run, kì í nǹkan tá à ń sọ bí àsọ pé Ọlọ́run ju ẹyọ kan lọ, pé àbí Ọlọ́run mẹ́jọ ni mẹ́wàá ni, rárá. Ó jẹ́ ohun àbùkù láti máa kàn fẹ́nu àbùkù kan Ọlọ́run, láti máa ká Ọlọ́run mọ́kọ̀rọ̀ pé Ọlọ́run ń ṣe ènìyàn, ó ju òye wa lọ. Gbogbo ènìyàn ló mọ̀ pé Ọlọ́run kan ni, ṣùgbọ́n ọ̀kan kí ni? Kì í ṣe ọ̀kan òrìṣà, kì í ṣe ọ̀kan àwọn igi, rárá. So Ọlọ́run jẹ́ ẹnìkan tó dáyọ, tó dáyàtọ̀, tó ju òye wa lọ, ó jinlẹ̀ ju jíjinlẹ̀ lọ, ó tóbi ju títóbi lọ, ó kọjá rírí, ó kọjá òye ènìyàn. Ìjọ tá a bá fẹ́ walẹ̀ jìn lórí ọ̀rọ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀dá Ọlọ́run ní bí Ọlọ́run ṣe fi òye rẹ̀ mọ́ wa, yé wa. So kì í ṣe pé à ń sọ pé Ọlọ́run, nítorí ẹnìkan wà tó ń sọ̀rọ̀ mẹ́rin pé à sọ pé Ọlọ́run mẹ́ta àbí Ọlọ́run mẹ́jọ, rárá. Ṣùgbọ́n nǹkan tó ń sọ ni pé Ọlọ́run ò ń ṣe ẹnìkan tó lè kìgìrì mọ́lẹ̀ láti máa sọ pé ọ̀kan yẹn ni, ọ̀kan kíni. Nínú Kùránì gan ọ̀kan kíni, nínú nǹkan tó pe Ọlọ́run nínú Kùránì ní tawhid,
ni ẹni tó fi describe Allah nínú Kùránì. Ìtumọ̀ tawhid ní tẹ́ bá wo tawhid al-Arabiya yẹn ni pé United Arab Emirates. So kì í ṣe pé nǹkan amalgamation unity nǹkan tí Kùránì pè Allah nìyẹn. So tá a bá sọ pé Ọlọ́run ẹyọ bẹ́ẹ̀ ni èṣù gan mọ̀ pé Ọlọ́run ọ̀kan ni ó sì wárìrì. Ká jẹ́ tọlọ́run ju ká mọ Ọlọ́run ọ̀kan, ó dára láti gbọ́n Ọlọ́run lọ́kan, ṣùgbọ́n jíjẹ́ tọlọ́run òun náà ni ká yọ̀ǹda ayé wa fún Ọlọ́run pátápátá. Gbígba Jésù lólúwa tolùgbàlà òun náà ni ohun tí a ní láti mọ̀ láti ṣe. So jíjẹ́ Kristẹni tí o bá gbé èṣù náà mọ Ọlọ́run lọ́kan, ṣéṣù tí wàá dẹni ìgbàlà ni. So ìgbàlà ju ká máa ní mo mọ Ọlọ́run lọ́kan lọ. Ọlọ́run ọ̀kan ni a mọ̀ lọ́kan. Is a complex unity. Ọlọ́run ẹyọ kan ni, ẹni mẹ́ta nínú ẹyọ kan. That is triune God. God is a triune being according to the Bible. Ìjọba bá máa fà á sọ̀rọ̀ lọ síbẹ̀. Ó lè pé àwọn kan náà lè wà níbi tán sọ pé òun ò gbà pé Trinity àbí triune lọ́lọ́run ẹyọ kan ni kinní kan, kò sí ẹni mẹ́ta nínú Ọlọ́run ẹyọ kan. So ìyẹn á máa sọ yẹn lẹ́yìn ọ̀rẹ́ yìí táwọn sọ. Ṣùgbọ́n tá à ń sọ níbí ni pé nítorí ẹ̀mí fẹ́ ká deviate lọ sí orí nǹkan tó ń bá wa sọ yìí náà ni ká sọ. Ohun tó ń sọ náà ni pé in tí àwọn Mósè mú wá ni Muhammed mú wá. In tèmi sọ fún wọn náà ni pé kò ń ṣe nǹkan náà, torí pé orúkọ Ọlọ́run tí àwọn Mósè dá kọ́ ni Muhammed dá. Bí Mósè ṣe ṣàlàyé fún wa láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kọ́ ni Muhammed mú wá. Ìgbé ayé tí àwọn òfin tí Mósè mú wá kọ́ ni Muhammed mú wá. Mósè ò mú wá káwọn èèyàn fẹ́ yàwó 4 mẹ́wàá. Mósè fúnra rẹ̀ kò lọ máa yànlè kó wá mú obìnrin kó wá fẹ́ ju 9 lọ kó ní káwọn ọmọ Ísírẹ́lì fẹ́ 4 kóun wá fẹ́ 12. Ìgbé ayé tí Muhammed gbére tá a fi wò pé ìgbé ayé tó gbé yàtọ̀ sí táwọn Mósè gbé. Jésù Olúwa tí apá bá ń bàrì nínú ìwé Jeremáyà 31 or 33 ó sọ pé èmi ó kọ òfin tuntun sí àyà wọn, nínú ọkàn wọn èmi ó ṣe ọkàn wọn ní ọkàn ẹran, màá mú ọkàn òkúta kúrò. Òfin tuntun yẹn náà ni Jésù wá mú wá. Olúwa sọ fún wa pé fẹ́ Ọlọ́run ní gbogbo pẹ̀lú gbára rẹ, kó ti fẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ó sọ òfin náà di méjì. Nínú òfin gbogbo òfin yẹn méjèèjì, nínú òfin mẹ́wàá yẹn ó wà nù méjì. Òun náà ni Jésù wá mú wá. Òun ni Jésù wá mú wá fún wa. Kò yàtọ̀ sí nǹkan tí Mósè mú wá. Ó wá fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Gbogbo tí Muhammed mú wá ni pé tó o bá ti gba Islam ká pa ọ́, tó o bá ti ní ìwòsàn Islam mọ̀ ká bẹ́ orí rẹ̀. Sura 489 tán bá ń wọlé tí wọ́n ń jáde tí wọ́n wọlé tí wọ́n ń jáde ibikíbi tẹ́ bá ti mú wọn ẹ gé wọn lórí, ẹ kàn wọ́n má gbélébùú. Sura 8 verse 12. Ṣé lèyí ni nǹkan tí Jésù Olúwa mú wá? Àwa ń retí kí Muhammed tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Jésù. À ń retí kí Muhammed tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ àlàáfíà tí Jésù mú wá. Kì í ṣe ọ̀rọ̀ tó takora wọn, kì í ṣe ọ̀rọ̀ tó yàtọ̀ gédégédé. Eléyìí ni nǹkan tí àwa ń ṣàkíyèsí, ṣùgbọ́n wọ́n padà nígbẹ̀yìn wọ́n ṣì arábìnrin yìí lọ́nà, ṣùgbọ́n ó gbìyànjú. Tó bá jẹ́ ẹni téèyàn súnmọ́ ni èèyàn lè sọ fún in tó gbà yẹn kì í ṣe ojú ọ̀nà rárá. Mo fẹ́ wò pé àkókò wa ti lọ. Ṣé ká dá dúró ń bì ká tàbí ká sún sẹ́yìn káwo? Ṣé ká sún sẹ́yìn àbí ká dá dúró ń bì? Ẹ ká ṣe part 2 ẹ̀ lọ́la. Ó dáa. Arákùnrin baby code, mo fẹ́ kẹ́ ẹ fún wa ní sọ́márì ká tó tẹ̀síwájú ká tó máa lọ. Arákùnrin baby code ṣe wà ń bẹ̀. Arákùnrin TMD ó yá ẹ fún wa ní sọ́márì ní ṣókí. Ó ṣe jẹ́ pé ìgbà tí wọ́n bá sọ pé baby code ó yá sọ̀rọ̀ wọ́n wá disappear kó lórí kìíní. A gbọ́dọ̀ wádìí wọn dáadáa. Bí wọ́n ń jẹun. Okay. Brother Afolabi Entertainment sọ pé let's continue. Àròjọ mú solókun. Brother kan náà sọ pé ní àti Barbados àwọn ń gbádùn wa láti Barbados. God bless you. God bless you, sir. Bless you. Brother Life and Journey of Henry. God bless you. Ẹ bá wa subscribe. Kẹ̀dẹ̀ share program yìí pẹ̀lú àwọn èèyàn yín lọ. God bless you. Ẹ̀yin aráalé ẹ ti rí ìtara mi fi sọ̀rọ̀. Ẹ má bínú tí mo bá ṣẹ̀ yín o torí inú kan bí mi tí bá ti gbọ́ tí màá bá ti ń sọ̀rọ̀ ó máa ń ká mi lára pé kò lóye ó dẹ̀ máa behave bẹ́ẹ̀ ní pò ń lóye. Ohun tó máa ń ká mi lára nìyẹn. Live dẹ̀ ni ó ju eléyìí tí wọ́n bá káyìí lọ. Tó bá mọ̀ kó dá wọn lójú wáyé tí wọ́n àdírẹ́sì issue yìí pẹ̀lú àwọn tó lóye. Mo tó burú jù dẹ̀ ni pé wọ́n máa sọ pé pásítọ̀ wa làwọn fẹ́ bá sọ̀rọ̀ tá a bá ní kán bá wa ṣe ìwá nínú àwọn pásítọ̀ wọ́n mọ̀ kó àwọn pásítọ̀ wa ò lóye tó nǹkan tí àwa ní so wọ́n náà wò ojú lóòótọ́ ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n kárí wọnú wọ́n bẹ̀rẹ̀ sí ní àwọn fake ní ṣọ́ọ̀ṣì yẹn. So mo rọ̀ yín ẹ̀yin kìrìsìtẹ́nì bóyá ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́ àtẹ̀yin tẹ́ tún máa wò àtàwọn tẹ́ tún máa pín fún
wípé mùsùlùmí ò ní àṣẹ àti interpret Bible fún yín. Àwọn máa interpret Bible lórí wípé kán lè gbé Quran gun orí ẹ̀. Wọ́n á sọ pé Bible kì í ṣe ọ̀rọ̀ tí wọ́n pé wọ́n ti corrupt wọn or bóyá kì í ṣe ohun gangan ni wọ́n pè ní Bíbélì láti lè gbé Quran lé lórí. So ẹ̀yin Kristẹni ẹ jẹ́ ká kíyèsára. Ẹ̀tàn ń bẹ nígboro, ẹ̀mí èṣù ń lọ káàkiri láti tan àwọn ènìyàn jẹ. Bíbélì ní ohun tí ó gbà ní ẹ̀mí mú ṣinṣin, má sì jẹ́ kí ohunkóhun kó gbà lọ́wọ́ rẹ. Ǹjẹ́ èṣù ti gba ìjọba ọ̀run kúrò lọ́wọ́ ẹ? Ǹjẹ́ Islam ò ti gba Jésù kúrò lọ́wọ́ ẹ? Wọ́n á ní àwọn náà gbàgbọ́ nínú Jésù, àwọn gbàgbọ́ nínú Mósè, àwọn gbàgbọ́ nínú kíní. Tẹ́ ẹ bá wo Jésù tán gbàgbọ́, màá fi láìpẹ́ láì jìnnà bóyá lọ́la lágbára Ọlọ́run, màá fi Jésù tán gbàgbọ́, màá fi hàn yín. Kò lórúkọ, orúkọ ẹ̀ kò sẹ́ni tó mọ̀, kì í ṣe historical person. So fún ìdí èyí ní ṣókí, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká fi ọkàn wa sí Jésù. Ó ní aláṣepé ìgbàgbọ́ wa, olùdásílẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ ká tọ̀ ọ́ lẹ́yìn. A ti sọ pé we surrender to him. Kò sóhunkóhun tó lè ya èmi àti Jésù. Ó ṣe wá jẹ́gbà tí Islam wá dé ló máa wá gbà ẹ́ kúrò lọ́wọ́ Jésù. Ẹ jẹ́ ká kíyèsí ara, Ọlọ́run yóò sì máa ràn wá lọ́wọ́. Arákùnrin bíbí lágbára Ọlọ́run lọ́la a tún máa padà sórí ẹ̀ láti continue láti parí. Arákùnrin bíbí kò bẹ́ẹ̀ ni o, ẹ ṣé gidi gan ni, ẹ má bínú, mo sáré ṣì hàn tẹ́lẹ̀ ni. Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa gbé o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n join wa tó darapọ̀ mọ́ wa ní àṣálẹ̀. Nǹkan tèmi kàn fẹ́ sọ fún wa láti fi round up ni wípé ẹ rí pé àwa Kristẹni, there is one thing tó certain, even gbogbo discussion wa ni pé àwa ò kí ń gbìyànjú láti nípa afẹ́ wá Jésù nínú Quran. Tó dáàmọ̀ pé Jésù tó wà níbẹ̀ yẹn kì í ṣe Jésù nínú Bible. A kì í gbìyànjú láti sọ pé afẹ́ wá Mósè Bíbélì nínú Quran. Tó dáàmọ̀ pé Mósè tó wà nínú Quran yẹn kì í ṣe Mósè nínú Bíbélì. A kì í gbìyànjú láti sọ pé afẹ́ wá Ọlọ́run tó wà nínú Bible ká ló máa wà nínú Quran. A ní ìdí ẹ̀ nítorí pé in Christianity Bíbélì ti tó fún wa, ó ti wà sufficient, but Islam torí pé kò wà sufficient láti lè stand on his own, on our own as a religion táwọn èèyàn gbọ́dọ̀ máa tẹ̀lé, nìyẹn náà ṣe gbọ́dọ̀ máa wá àtàmọ́ nínú gbogbo àwọn ìwé ẹ̀sìn míì láti lè fi substantiate ẹ̀. Mo fẹ́ kí nǹkan kó yé wa, Bible tí wọ́n sọ pé ó corrupt, tí ò dáa, Bible yẹn náà wọ́n sì ní ìdè láti fi authenticate Muhammad prophethood. Wọ́n ní the Bible láti fi authenticate pé Allah is a God, is a real God. Wọ́n ní the Bible láti fi authenticate pé the way of worship in Islam is real. Àwa ò wá ìyẹn nínú Quran, èyí tó túmọ̀ sí pé Bíbélì gangan ni òtítọ́ wà. Jésù sọ fún wa pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira àlàáfíà. Ẹ̀yin ará ilé, inú wa dùn pé ẹ bá a dá sétò ní àṣálẹ́ yìí. Àwa ń fẹ́ sáré fún yín ní a máa parí ẹ̀ nísìnyí. Ìròyìn ayọ̀ náà ni pé ìsọjí ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kó dáwọ́ dúró. Ẹ jẹ́ kó tẹ̀síwájú. Kókó ohun tá a ṣe ń ṣe ètò yìí náà ni pé kí a gba Jésù lólúwa tó lùgbàlà wa. Ká má jẹ́ kẹ́nikẹ́ni ó fi jújú bò wá lójú. Bí a sọ àwọn ọ̀rọ̀ kan, oníbéèrè ẹ lè béèrè fún more clarification. Nígbà míì ó lè jẹ́ pé nígbà tẹ́ni yẹn bá walẹ̀ jì ni ọ̀rọ̀ nǹkan tẹ́ni yẹn ń sọ ayé wa, torí àkókò a lè gé àwọn ọ̀rọ̀ míì kúrú. Sọ bá ní béèrè lórí àwọn nǹkan tá a sọ, ìdí tí Kìrìsìtẹ́nì ṣe yàtọ̀ nìyẹn. Kìrìsìtẹ́nì ò ní yọ idà sí Kìrìsìtẹ́nì ẹgbẹ́ pé á nara wa pa léèní ni ní tó sọ lẹ́ẹ̀kan yẹn rárá. Á wà jókòó àjọ máa yànnàná ọ̀rọ̀ Ọlọ́run. A lè ní divergent view. Kò sí tó burú ń bẹ̀ pé bẹ́ẹ̀ mi ṣe view tèmi lélẹ̀, bí wọ́n ṣe view tèmi. Á wà òjò ń rọ̀ mí ní tẹ́ bá ń gbọ́ tààrà ń sán. Òjò ń rọ̀ lọ́dọ̀ mi bì, òjò wẹ́líwẹ́lí. Á wà jọ jókòó láti yànnàná ẹ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Á wà jọ jókòó, á wà wò ká ìwọ ìlò ibi tí wọ́n gbà yìí kò tọ́, eléyìí ló dá ipò tọ́. Ntí Kìrìsìtẹ́nì ìgbọ́n tó bá jẹ́ ẹ̀sìn kejì ni, a ó yọ idà síra wa ni a ó máa bẹ́ra wa. Tó bá ti sọ pé nǹkan tí wọ́n sọ yẹn bẹ́ẹ̀ kọ́ lórí, mo rántí àwọn ọmọ yìí Muhammed nígbà tí wọ́n ka Kùránì tí ó fẹ́ kà tọ́lọ̀ tí yàtọ̀, ó fi aṣọ lọ́ lọ́rùn, ó wọ́ tuurutu lọ sọ́dọ̀ Muhammed pé ẹ gbọ́ ṣé bó ṣe yẹ kó kà á nìyẹn. A ó sì ṣe fídíò lórí ẹ̀, irú Kùránì mélòó ló wà. Ìrun táwa ń bẹ̀rẹ̀ bí àwọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì àbò jẹ́ Mùsùlùmí tẹ́lẹ̀, ó ní àwọn hadith collection, àbò Ọlọ́run lè lù ẹ́ fún wa láti rà, a nílò wọn. Sahih Bukhari, Sahih Muslim, Sahih ìrànlọ́wọ́ rẹ tọ́lọ́run bá mi sí ọ. A dẹ̀ ní àwọn Kùránì oríṣiríṣi. A nílò wọn. Kùránì kan, Hafs, Wash, Aduri Akisai àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtọ́lọ́run bá fẹ́ lù ẹ́ fún, o lè rà fún wa, o lè send ẹ̀ sí wa tó bá pò ó ní. Inú wa máa dùn láti kó tẹ̀ wá lọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ ìyìnrere ni.
a sì fẹ́ lọ ká máa kọ àwọn átíkù wa sí èdè Yorùbá àbí sí Ìgbò àbí sí Haúsá tí àwọn ènìyàn ò lè máa kà láì jẹ́ pé àwọn tí ò ní interest nínú íńtánẹ́ẹ̀tì, gbogbo èèyàn kan ló wo íńtánẹ́ẹ̀tì, tá a bá pín fún wọn wọn ò lè kà á, wọn ò sì lè mọ òtítọ́, nítorí pé àwọn àáfàá ò sòdodo fáwọn èèyàn ní mọ́ṣáláṣí, àwọn àáfàá àwọn ò sòdodo fáwọn èèyàn pé tòótọ́ ni Muhammed fẹ́ ọmọ ọdún 6, tòótọ́ ni Muhammed pa àwọn èèyàn nípakúpa, tòótọ́ ni Muhammed fẹ́ ju ìyàwó 4 tí Allah ní kan fẹ́ lọ, bẹ́ẹ̀ á wàá sọ ní ẹyẹ òṣọ́ka, á wàá máa pín fáwọn èèyàn. Tọ́lọ́run bá fẹ́ lù ọ́ o lè kàn sí wa láti ṣe iṣẹ́ ìránṣẹ́ tá a bá mí sí ọ ní o. A sì ti kọ àwọn ìwé méjì sílẹ̀ tó yẹ pé a fẹ́ print ẹ̀, tọ́lọ́run bá mí sí ọ láti ṣèrànlọ́wọ́ o lè kàn sí wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tọ́lọ́run lò láti nawọ́ sí wa, òun ló jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ ìṣeṣà ẹ̀ẹ̀mejì la wá sí tí ò ṣẹlẹ̀ rí, ẹ̀ẹ̀mejì la wá sí orí program lénìí. A tún lè sọ bí á lóru a tún lè wá wọn ò pé gẹ́rẹ́ tí n bá ti pe àwọn èèyàn mi pé ẹ jẹ́ ká sáré wá o, àkókò rò tẹ́lẹ̀, plan tẹ́lẹ̀, àjọṣètò kankan tẹ́lẹ̀, ṣùgbọ́n kò wo fídíò yẹn ni pé fídíò yìí dàbí pé irọ́ wà ń bẹ̀, ẹ jẹ́ ká jáde láti ṣàlàyé fún wọn. Òun náà la ṣe pera wa tá a fi jọ wá. Ẹ̀yin aráalé, ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, ìwọ tó jẹ́ olùdásílẹ̀ ìjọ, o kó àwọn èèyàn jọ bí adarí ẹgbẹ́, ó lè pe àwọn èèyàn wá sọ́dọ̀ rẹ kán wá dá ẹlẹ́kọ̀ọ́ láti jẹ́ káwọn ọmọ ọ̀jọ́ rẹ, àwọn ọ̀dọ́, àwọn obìnrin, àwọn ọkùnrin tí wọn ò fi ní tàn wọ́n jẹ níbikíbi níbi iṣẹ́ wọn, tí wọn ò fi ní tàn wọ́n jẹ, láti ká dá wọn lẹ́kọ̀ọ́ àṣírí tó wà nínú Islam, láti tú àṣírí náà fún wọn. Tá a bá ti mọ àṣírí, kò sẹ́nikẹ́ni tí yóò join Islam mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, lẹ́yìn kan máa bí ọmọ sínú ẹ̀, kò sẹ́nikẹ́ni yóò padà sí Muhammed sọ pé tó bá yá Islam wá lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí, yóò tún lọ lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí, tó wá yóò wọnú wò lọ bí ó ṣe wá, bí abẹ́ náà ni ó padà sí lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ará ilé, ẹ máa gbàdúrà fún wa, ẹ gbàdúrà fún ààbò, ẹ gbàdúrà fún ìpèsè, ẹ gbàdúrà fún àánú Ọlọ́run, ẹ gbàdúrà fún ojú rere, ẹ gbàdúrà fún ìmísí Ọlọ́run, ẹ máa gbàdúrà fún orí ọ̀fẹ́ táwa náà fi ní ṣàṣìṣe, àbí a rí ọ̀rọ̀ kan tá a ti sọ bí àlùfàǹṣá, àbí a ní ọ̀rọ̀ kan tá a ti ṣe àṣìṣe, tá a ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run tú, kọ́lọ́run kó fi àánú dáríjì wá, kọ́lọ́run kó sì fi orí ọ̀fẹ́ rẹ̀ gbà wá. Ẹ gbàdúrà fún wa, tẹ́ bá ní àkíyèsí ẹ pè wá sákíyèsí, ní tá a fi jẹ́ Kìrìsìtẹ́nì nìyẹn. Kìrìsìtẹ́nì a máa pera wọn sákíyèsí, kì í ṣe nípa jíjà, kì í ṣe nípa bíbẹ́ra ẹni lórí, kì í ṣe nípa títa ẹnì kejì nù rárá. Tá a bá wo àkíyèsí bí ìwọ ṣe wòrè, ẹ jẹ́ ká tún gbé báyìí bó ṣe rí nìyẹn, ní tá a fi jẹ́ Kìrìsìtẹ́nì nìyẹn. A wá ń gbà ládùúrà bí ká tó lọ, mo sáré ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sáré sọ fún wa, a máa ṣe nípa tó, ṣùgbọ́n mo kàn fẹ́ sáré kà fún wa ní ṣókí. Ìwọ lè kọ́lẹ̀ Surah 78, Surah 75 aya 18, Surah 75 aya 18. Ó sọ pé it is on us his collection and his recitation. Ọ̀dọ̀ wa ló wà àti kó wọn jọ àti láti kà á. Ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀? Ta là ń sọ sí? Surah 482. Kùránì wá ní èdè Lárúbáwá tí ò sí èdè àlàfibọ̀. Báwo ni ìnjílà ṣe wá wọnú ẹ̀? Ìnjílà kì í ṣe èdè Lárúbáwá. Yéṣùà kì í ṣe èdè Lárúbáwá àti àwọn ọ̀rọ̀ mìíràn. Surah 46 aya 12. Quran confirmed the Torah tí wọ́n ló ti bíbàjẹ́ yẹn, Kùránì fìdí rẹ̀ múlẹ̀. Surah 46 aya 30. Ó ní pé Kùránì wà lọ́wọ́, ìwé kan wà lọ́wọ́ Muhammed tí Kùránì wá confirm. Ìwé wo ló wà lọ́wọ́ Muhammed tí Kùránì wá confirm? Surah 289. Ó ní Kùránì wá fìdí Taurata, ó wá fìdí rẹ̀ múlẹ̀. Surah 2 aya 106. Allah fúnra rẹ̀ òun ló ń yí ọ̀rọ̀ rẹ̀ padà. Ó ní ọ̀rọ̀ tá a bá fi hàn, àwa la máa jẹ́ kó gbàgbé, àbí àwa mú ìtó jọ wá, àbí ìtó tún dára jù lọ. Allah fúnra rẹ̀ ló jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ díbàjẹ́. Surah 1094. Ó ní pé tó bá ń ṣiyèméjì nǹkan tá a ti fi hàn, lọ bá àwọn ẹni tó ti ń ka ìwé ṣáájú rẹ̀. Surah 7:157. Surah 61 aya 6. Ó sọ wípé orúkọ Ahmad wà nínú ìwé tó wà wájú tí wọ́n ti ń kà kí Muhammed tó dé. Níbo làwọn ìwé yẹn wà? Níbo lórúkọ Muhammed wà? Ibn Ishaq page 103 to 104. Ó sọ pé Jòhánù ló ń kọ gospel. Jòhánù kọ gospel. Ibn Ishaq nínú Suratu Rasulullah. Surah 29 aya 45. Wọ́n ní pé má bá àwọn ẹni ìwé, má bá wọn jà, nítorí pé Ọlọ́run wọn àti Ọlọ́run rẹ ọ̀kan ni. Ṣé lóòótọ́ ni? Ọlọ́run rẹ àti Ọlọ́run wọn àwọn ẹni ìwé, people of the book, ọ̀kan náà ni. Ṣé lódodo ni? A máa tú tó bá di ọ̀la. Surah 21 aya 7. Àwọn ènìyàn kan wà tí wọ́n ní ìwé yẹn. Surah 21 aya 7. Ó ní àwọn ènìyàn kan wà tí wọ́n ní ìwé tí iṣẹ́ ìránṣẹ́ mẹ́sẹ̀jì wà nínú ẹ̀. Surah 4 aya 47. Àwọn èèyàn kan wà tí a fún ní ìwé, ṣé pé kì í ṣe Jésù nìkan la fún ní ìwé, kì í ṣe Ísá nìkan la fún ní ìwé, kì í ṣe Músá nìkan la fún ní ìwé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá dọ̀la, a ó yànnàná àwọn àyà yìí, a ò sì ní pẹ́ púpọ̀. Mú ń gbàládùá oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀. Àánú Ọlọ́run yóò máa bá ayé wa gbé. Mú láìkí kọ́mẹ́ǹtì yìí, òun náà láfi ṣe àdàgbà ètò rọ̀. Nọ́mbà wa WhatsApp nọ́mbà wa 0802755
08026170001 eléyìí tó ń kọjá ìkọ́ni WhatsApp number calling number nìyẹn WhatsApp number 08027550001 o lè send message. ẹ gbé sójú screen. jẹ́ kí n gbé sí 08027550001 torí àwọn tó máa wò lẹ́yìn wọ́n lè mo ti send lè sí kọ́mọ ẹ̀jẹ̀ ń gbé sójú screen nọ́mbà WhatsApp number o lè send message o ní testimony tó fẹ́ ṣe àpé Jésù ti dá ọ padà àbí wọn náà ti fẹ́ di mùsùlùmí kó tó wo fídíò wa àbò wo fídíò àwọn ọmọ Ọlọ́run mìíràn lọ́lọ́run fi wá gbé ẹrú send testimony yẹn sí wa a fi gbé àwọn ọmọ Ọlọ́run mìíràn rú ó o ní nǹkan tó fẹ́ fi ránṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ send ẹ̀ sí wa ní WhatsApp o ní ìmọ̀ràn fún wa o ní correction fún wa o ní view tiwa tó pé view tiẹ̀ yìí bá ṣe wo ọ̀rọ̀ Ọlọ́run yàtọ̀ a lè tún jọ wò báyìí a jọ ṣe ìtàkùrọ̀sọ láti jọ gbé yẹ̀wò kò sí ẹni tó jẹ́ island of knowledge a dẹ̀ dó pé àwa la mọ̀ jù àbáwa la dúró tá a sọ yẹn bẹ́ẹ̀ ló gbúdọ̀ rí 100% rárá o Jésù lolúwa Jesus is Lord kò yí o ní láti fàyè rẹ fún kó o tó sùn lálẹ́ yìí wọ mùsùlùmí gba Jésù yiri tó gbé dání yẹn ò tó pè ní Islam ṣóun lójú ọ̀nà àbí Jésù olúwa mò ń pè ọ́ lẹ́ni sí Jésù fàyè rẹ fún ó tún dàbọ̀ ó tún dijọ́ mi ọjọ́ rẹ God bless you ọ̀la náà lọ́jọ́ mi ọjọ́ rẹ yẹn lágbára Ọlọ́run lágbára Jésù.